ashhadu an la ilaha illa allah assalamu alaikum gbogbo muslimi okan pataki lara sunna nabi ta fi le waju ri olohun jere aye ati taliki ama ni umrah sise lore kore fe ni tolohun ba yonda fun lati wa se umrah onifokan bale you fit fly pelu ajosepo baka travels ile ise sheu akeugba golu lo silekun e oni beji gbankogbi irin ajo esin to fi mota fe ka se umrah ni makkah madina ka wa dari si dubai lati wednesday ojo kedogbo osu kejila odun yi titi di tuesday ojo keje osu kini odun 2020 etete consolulese you fit fly ni block 7 plot 15 7 up road oluyole main estate ring road ibadan tabi lolulese baka travels to wa ni rainbow bus stop opopona iwo road si ojo ibadan telephone 0703 711 7801 tabi 0807 881 9014 irin ajo umrah ati dubai ajosepo you fit fly pelu baka travel irorun lo bade أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ربي لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم ربي اشرح لي صدري ويسر لي أمري وآل لأقودة من لساني يفقه قولي السلام عليكم ورحمة الله وبركاته أكين يوم يواني نوسين كاكري بقبوا أبان لا يه إكي أولون أولا أولون أولي أجي جيت أولون كما بان أبي ومهما صلى الله عليه وسلم كيكي أولون ما بان وراليان أبي ike olohun ola olohun ko tun ma ba won sabi anobi ati gbogbo eni to gbo to gba to tun wa tele titi dijo keyin allahumma amin dawale wa ba se ma se ladua olojo ma se to yori si daada olohun wo la agbara wo olohun ma ja pofo ma ja rofo ma wa je koro eni kankan wa gule sebute ofo allahumma amin gbogbo nta n toro lowo wo olohun idekun Olorun jo wo la agbara wo Olorun ma sa se fun wa ibinu wo Olorun jo ma sa gbe ri wa sa un ta ma se ta ma fi deni abuku Olorun jo o ma ja se o un ta ma se ta ma fi deni ete Olorun jo ma ja se ma sa wa yorun si wa iwo Olorun wo la agbara wo Olorun atu fogo wo Olorun a fi be wo Olorun wo la po wo Olorun lo ba la foriji to man gba foriji eru ma sa wa foriji wo Olorun ai mo yi awon kan mi te pe yan ma nse to ba nse a ro pe n to hun se yen wo Olorun yorun si ni a de ma se lo bo da je nse ohun a ma ronu emi ti e bo Olorun yorun si to ba wa re ni pe sa kiesi kile e ko se pe a o ti sonu o ma si loju ona o si lori siroti mustaqim o si nbe kile ko se o ye ko pada ni awon yoruba won ni ta ba we odo titi ta ba ri pe ta ba ri ipekun odo beyin odo na mi o ye ko ni ton pada seyin to to ni ti o ba pada seyin ki lo ma ri on go for da on oluwe ri lo ma ri ki lo npe oluwe ri mami wota o wa ne to ba boju ko oluwe ri ki lo ma sele si Asaraelu lo foju kan Yoruba lo mo fi to ti ready Asaraelu onu won ju wa loju ri to Olorun saanu wa ma sa wa siju anu ewo wa idawole wa Olorun jo ma sa ju ori si daada o ta ba se nti o da ta ba wa reyan pe wa sa kesi ta ba reyan pe wa pe ah ma jawo ko nbi eleyi to nse onila kaye eyan ma se kini o ma sa pada seyin ni onila kai eyan ma se kini o ma sa pada seyin bi aburu to ba n to ba lehun ko ma se eyan onila kai sugbon to ba onila kai a ma se lo ni oru awa dabi esisin to n je legbo
teji sin yen je gbo elebo se re bo se nbu je hai hai to nje gbo elebo yen to nboju egbe elebo je telebo mu aso to fi gbonu to nsa to ngbonu se re bo se ngbonu njokon njokon owo to bo se bayi abegbo lo o ma ku ni o ma pada ku sori e ni ko lo njo ma se sanu wa ma se yonu si wa t'olorun baba npo wa sa kiesi eja ma pada ko nbi aburu ta ba lehun ka ma gbo aburu ta ba lehun ka ma se eja ma se ri pada tori ai se ri pada lo ko bawon eni ana ton fi deni ofo ngba to wa di 10 minutes on wa gbeyanju pe mo gbagbo nsi o bi aso ore mi kan ngba to olopa to gbogbo yan ni lo bebe ore mi kan ore mi kan ni o o ya ko ti ye yin gbogbo yan paro pe lo bebe un to se yi iwo lo je bi lagbaja iwo lo je bi afa yi lo bebe be won ko ma binu awe eyan na tu ma support e lati lo se kini o lati bebe ki lo so oni laye ohun ko je to ma lo bebe nibe ko wa lo be ko ma wa record ohun to onu won ni lo bebe ngba to nu won ni lo bebe en to ni ko se to lekan o para wa se to o para fenu o para lo be o wa ju pe e ma binu ti gbogbo yan wa ri ni gbangba kaipe ko ti ete lo bebe ko ni ri be iru tu ba yen ngba to tin ri pe oro ki loruko e ti fe sele o pe o ti fe do pun suse o ti fe do pun suse pe o le lo ja si ibi to won o se kini o to won oro lo se surrender to ba pe o ri pe ko ni ja si be ni ko ni surrender lai lai awon eru de po be ton ri be to je pe t'olorun baba soro tana bi soro wa ma wo pe t'awon ba ti darugbo ton awon ma to tuba ta lo promise e pe baba yi lo ma ku bawo lo se mo gba to fe ku ta lo sade ofe pe baba yi lo ma lo laye to wan do the 10 minute ko to di po tuba olorun jo sanu wa o ma so ma se igbesi aye ti wa be ma se igbesi aye ti wa be olorun jo ma binu si wa t'olorun ba binu si yan ton ni eyan ni ma se won ran be time ti e ko tuba to ba ti tuba afofo e ni to lale ni ba se boye je pe ta lo paro ori e la wa bo si je pe ori ta lo paro la se kini o ori e la wa yi o ye kin change topic yan si tani keferi o ye kin change eni sugbo ti ba change e na ko mean mo le fenu so pe tani keferi gon ta ba npe pe ta ba ni akeferi o kini tumo keferi ta ti e ni keferi gon jale pe yan ni keferi ndi yan sise keferi ta wa ni keferi sallallahu alayhi wa sallam ike olohun ola olohun ori ajenje to olohun ko ma ba nabi wa muhammad sallallahu alayhi wa sallam ko olohun to gbe anabi wa muhammad dide lo jise ko olohun to gba nabi muhammad dide pe o jise leleyi o o gbe dide lo jise o ko olohun to gbe dide pe o jise re o laarin awon larubawa to jomo ilu e awon ebi e alomo omo ma se eyan pupo o omo re mala nabi momo debi pe won fokan ton anabi debi pe mi o ro pe eyan kan tun wa nile larubawa ni gbogbo ilu maka ti e pe won to je olufokan ton ko si to tun anabi momo won respect anabi momo debi pe gbogbo aye lo respect gbogbo awon ti won mu anabi won respect e debi pe eleyi
Oun lo jo baba nla wa dopin. Baba nla wa wo, anobi buro yi mo. Ale salat wa salam. Pe ah, bo se wa yen. Ere yi wa trustworthy God in your that Danny oun ni ko. Gbogbo won respect ye. Ko mi ori. Eni ton respect to nile laruba wa. Ko to dano bi Olorun. Won respect ye. Won tu wa gbagbo pe ko kin paro. E woran o. Won gbagbo pe ko se kini o, ko kin sopuro. Won gbagbo pe ah eyan gidi ni. Eni re ni. Won gbagbo pe eni re ni e odo. Won gbagbo pe eni re ni. Won dey respect ye. Go. Wallahi won respect an obi momo go dey bi pe keferima awon elebo logun won wa nko nkan lo fun pe ba wa toju e tori ibi ton respect an momo di won ri pe an momo eleyi ko le jab anybody won ri pe ko le se kini ko le jab anybody ko le sabosi won ri ninu wa e pe ko le sabosi anybody ko si iwa bosi ko si iwa aro ko si iwa jibiti ko si nu wa nabi wa muhammad e ma binu tori olohun mo ko lati kini kon ni to won ri pe ko le jamba anybody won dey respect here. Bo se wa respect ye to yen won wa so di ali amin pe ah olufokan ton re en je ko to ba soro fun e gbagbo en je ko to ba nbe soro gbogbo to ba so fun e ododo ni en je ko to ba nse nkan gbogbo irori to wa lori e irori ododo ni won respect anobi momo debe but yes I respect anobi momo ye o agba fun o anife o ayonu sitan o awon keferi maka niyan o iyan awon kini o awon keferi maka won respect ye won nife si won yonu si won gba fun awon keferi maka iyan islam o ti se kini o ko ti di ana momo ba won se o lo ba won se se mi aye lo o tin se se mi aye lo pelu won be lai mo ye odun won against ya nobi ko se ni to gboguti won o baja won o soro siri won tun ma respect ya to ma tun fe ba soro ni ba okunrin eni owo ni o respect ya o ohun lo jo baba nla ba ohun lo jo baba nla wa ohun lo jo baba nla wa nobi buro yi mo won respect ya debe ba bo se wa eyan gidi ni o ah bo se wa ko ki salabo si ko kin jamba anybody ko kin se kini kan okay odun gori odun igba gori igba o wa laarin won won jo nse gbe si aye won jo nse gbogbo e lo ana momo ton jo nse lo ton jo gba fun ra won ton ni fe ton ri pe ah eni olohun re o ah momo eyan dada ni e nigba ta no bi momo wa tolohun ba wa gbe pe ya o ti dojise mi olohun o dojise mi olowo lo pariwo fun won o pe kon gba fe mi olowo so fun won o pe mi olowo ba ni mo gbe edide o jan gbo o pe mi olowo ni mo gbe se fun e o tolo won ba pa anobi lase ko polowo fun won ana momo wa polowo fun won pe yes ojise olohun lo wo ohun polowo ise olohun fun yin o e gba fo olohun o e ku ndi o sa e ma fori balẹ fo samo e ti olohun eyo kan e we ni re en ti gbo yan ponle ton gbe gagege tori po so be jade lenu are la so pe e ku bi o sa ki lo sele si o wa di omo o wa pe ni omo ofo bo lori buruku ni o wa kini kan o ti yawere ni ah momo ti yawere ti gbo latenu won latenu awon keferi lori kini
la lori kini ki lo so fun won tori bo so fun won pe e ku obi ebo e ma se ebo e ma da wa la le gbogbo le tan se yi ko ni tumo won ni momo ah ani ah o gbo ti momo wi ni ki lo se anjorun ko lu ni won mo pe anjorun o ko lu o awon keferi yen mo o won wa so tell me about the elomi ti o mo won ni ah momo o ti yawere ni o yawere ni ah won ni ki lo sele si ah ko gbadun ni ko gbadun ni eh won ni gba lo tin sele gba lo tin babo kini e tin se won ni ah o ti pe to ti man sewo o ti de si ni o de si ni anything gbo won trusty to trust e don pe ti won ni belief le lori tori po wa so fun won pe eja jawo ko bi ebo won ni o ti yawere ni uri e ti yi ni ku mo ton so mo ni eh mo mo gbadun mo ni ko gbadun mo ni eh ku mo ton se mo ni lori ki lo se ki lo so fun won ki lo preach ki la no bi mo mo preach fun won ki lo preach so so fun won pe ko wa sebo ni so ni ko wa jogun ni abi ki lo preach fun won so so nkan mi fun won leyin tolohun so ni abi ki lo sele gogogogo na ki lo preach fun won eh ki lo preach fun won so preach ju pe eja wo ko nbi ebo o sa te nsire eja wo ko nbe so so ju be lo fun won ni to fi jota won ko bu won ko pe won nipa afori ni yin o ko na afofun gbe mu ni yin o ko na de ni won o e jawo ko nbi o sayi e ja sin olohun to da o sayi gbogbo yin na le mo ton baba nla wa ta ni baba nla wa na a no bi bro yi mo sohun na se bi n to da wa la le laarin awon atawon forefather to hun na re eh forefather wa no bi bro yi mo tori e bo yin na se so sinu na tori o sa no se so anobi bro yi mo baba nla wa sinu na eh won so nu na olohun la nbe eh o tun pato fun won kini admin ba mi so eh ke lo wi eh won tun so sinu won so sinu na olohun la jade ninu na olohun la o wa nso gbogbo oro fun won pe ah eja ja won be ki lo so admin ki lo sele all right eh o so fun won pe eja wo ko bi be baba nla wa no bi bro yi mo ale salatu wasalam un ti won fi ju sinu na re o tori po pe won sa kesi awon elebo gba yen won so sina eyin na nisin yi eja jawo ko nbe se bi ta nabi ibrahim pe won sin yen so so fun won pe kon wa jogun ni abi anabi momo so fun won pe kon wa sebo ni so fun won ni abo bu won ko bu won ko ba won ja o n pe won sa kesi ni pe eja wo ko nbi ebo e fe bo le e ma bo nkan mi e ma sin nkan mi e ma sebo abi to so fun ko niyan un ton so fun gbogbo aye niyan pe e jawo nbe o wa de alabuku o wa di pe awon mi ani were ni awon mi ase ko puro ni pe ah opuro o ti opuro ni o ma npa ro ni won ni ah se bi kini kan ni o ni ro ni jare ah okunrin ti gbogbo yin ma n kokan si lowo te trust won ni kini baba la opuro o so puro e laye ah olohun anobi olohun ti bo nibo ni kini kan lori kini ki lo ba won so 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 oro wo lo so to ju pe eja wa ko bi ebo eja sin lohun lo so so ju be lo so polowo kan mi fun won ko polowo kan mi fun won ju yen lo o un to so da labuku laarin won niyan o to so de ni ete laarin won niyan o to so de ni eni epe ti gbogbo won gbe se pe laarin won niyan o tori po pe won pe e ma se bo eja sin olohun eyo kan eja da won o sanu kasin lohun o to
so so ju be lo ko wa si eni afa kan to ma gbe ise yen dani pe ori si roti ta no bi mo mo gbe le ori si roti ta no mo mo la le yen o to ba wa nse bo ni lu e to wa pele lafa to ba wa se ba no bi mo mo se nso yen pe jawo ko nbe to pepe tawhid to ba wa nso nkan mi da su pe o njise tara ti e isi ara ti e lo nje o se tolohun o eni afa to ba je pe ti o ti pepe tawhid pe e jawo ko bi ebo e ma se bo mo e ma sin gbere aro bi eni afa ti o ba ti ko o nje se ara ti e ni ko se se olohun lo nse o e kiyesi won o won po be won po repete o wa kusi o kusi yin lo ke ma ya pe afa lagbaja afa temadu la ka segbe la ka dunno yin le mo won iwo na ma wo fun ra e o kusi e lowo ko mo yi en to nse be tori pe ile yoba elebo ti wa po gbogbo awon to 95% afa to no hun se tona tona won se safa to pa te safa elebo ni won ti gbogbo wa foju ri se ro ni atawon to pa won se wu se wu se wu se wu se wu gbogbo awon se wu se wu se ro ni se mo pa omo won abi mo bu won se mo fi won se eye ni abi mo fi won pa iro eyin na mo ti mo so na e mo pe ti mo so ododo ni ipe tawhid tawon afa yo pe lo ko ba islam le yo ba de ni ohun lo ko ba tori pe eru n ba won eru n ba won afa awon agba afa to kokon lo to pe awon la afa ton da le keu le ton na won ni le keu tori pe won pe pe tawhid lawon afa elebo fi ko sonda won ton fi n ba won se awon afa yen o pe pe tawhid ipe tawhid ti e kon pe pe ah e jawo ko bi ebo o e fe bo le e ma se bo e ma jo ogun e ma se bo e ma jo ogun gbogbo ti e kon so nigba yen ton so ohun lo affect islam le yoruba de ni disin awon awon eru ba won abi ka se pe won awon gangan ikoko na ni won won jo nse ni nu ka se pe eru ba won abi ka se pon jo nse ikokan na ni gbogbo won tori pe ta ba se pe eru ba won ni lati so ni awon eyan kan foju won pe ah agba farmer ni ah o ma gbianju ah gbogbo eyan ma respect e nile yoruba okay nigba ti gbogbo eyan ti wa respect e nile yoruba yen ki wa le ko se ki le ko se ki le ko se un ton pe lafa to je pa fa esin ton ba pe lafa esin ton pe lafa esin un ta won le ri lara e to ma fi gba pa afesin leleyi o ohun ni pe ko polowo un ton je esin islam polowo e faye kaye ri latenu e sugbo elomi wo so islam o wo jalamia o de fi la islam nko mi lo n preach imi tu we la wa ninu won o le wa fa ogorun gbon ko ma ton bi atelo wo bayi ko ma lo ran fo ni le oloku ko ma soro ni oloku ko ma soro awon obirin eh obirin eh ko ma lo soro awon obirin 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 ni ko ma ko lo le alamala ko lo ma paro ku gbon ma rerin ka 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 fa ma se wa si gbogbo ni ma ku serin ti e pe oro yen o ni mu fu spirit won pe ah e ma ja jawo ko bi eleyi e ja tele eleyi ele yo ma da ele yi ma lo da ki wa no pe lafa awon ta wa foju wo pe eni olohun lawon eleyi awa la fo awa la wa awa la project ti e si won lara pe ah eni olohun lo e ko je o woli olohun lo e ko je o eni olohun lo e ko je abi kini ko la ma pe abi gausu lo e ka pe abi siru samori lo e ka pe o awon go mo po si lawon nse o si lawon nse yin tolohun gbele kon se won sa seyin won kuna won
won fail won fail ko nbe won fail ko ni bi se tolorun gbe le won lowo gongo kon se tori pe aduru ba fa se po to nile yoba so ya ka tun ma guru ebo mo ni ilu kan pe won yin bo so sogbo so ya ka ma gbo pe won yin bo so sogbo losun aduru ba fa se po to kilode ko sa ba losun afa wa nbe kilode enundun oni sotong oni majata ti ma fa awon afa osun o ti mu won lenu awon afa gbo awon sewu gbo awon afa ti ko soro majata ti mu won lenu mi fe ku mi fe je ko pa mi ohun lo le won seyin aduru ba fa se wa ni awon ilu mi ni Kwara won yin gbegun lawon bi kon Kwara on gbegun be aduru ba fa se po badan to se mo yi ma olorun ko lorun yi ma jade mo nbere ni o olorun so e ko yi ma jade badan kilode to yin jade kilode to olorun yin jade nbadan a ni e lo gberu lowo olorun ke ma kenu olorun omo to awon omo olulu wa kewu lo nda yin afa won yin se won yin ba won te lo olulu kiri kilode e fail lati jise tolorun ba gbele yin lowo ise tolorun gbele yin lowo e go ohun le se ni nten se ofin ni party ni o se ni tumo ise te ke se go te se tolorun gbe lana momo lowo koko teyin o ko eyin go eyin ni soro e pe mo oro ti mo yin so ti mo yin fe so pe ta ni keferi gongongongon mo yin bo o e ma rira yin sin mi pe keferi o joko dada joko balance ko muti bebi na se mo apple cider pelu yin bismillah ah o gboro dada alhamdulillah ise ti e ko se to se ise ti e ke se te se oun lo ko ba islamu le yoba aduru ba fa se po to leko won yin se yo aba se yo won yin se yo oba wa be ko atu wa mo se la si ngba mi agbe paro sorun obe ko na tu gbe paro sorun obe ko oba lu temi gongo atu gbe paro sorun paro agbe sorun gbogbo foto era ma ri atuwa mọṣala ṣatuwa kijimọ ni central mosque won de yin se yo won de yin se tutu leko won gbe bokiri leko apati eko ikorodun ko won tun se se mo kilode se ise tan momo gbe nle se n to lohun gbe fana momo ko wa se se ise to gbe fun kon ise to gbe fun kon niyan ni eyan afa eyin khulafa eyin le fenu ara yin so pe aliwula mo waro satuli anbiyai latenu yin eyin aliwula mo waro satuli anbiyai eyin afa le jogun anobi kilogun te je lo wa anobi sogun ke wa luki nba ke wo agbada ke wo gini kon fi stash si sogun de je lo wa nobi niyan kokan ma pe yin ni oruko yen kon ma pe yin loruko pe afa leleyi kon ma pe yin pe afa lo nbo yi o lalai ni ise te nse de fe niyan se te nte fe ko ma sele niyan expectation titi yin lowo awon eyan niyan abi lodo olohun se mo ise tolorun gbe fun yin ni e ke se olohun pa na bi mo mo oni wa mo arzalina ka ila ramatan lil alamin olohun ni aran wa na bi o ni se ju ko wa je ike faye lo bo la no bi se je ke ko wa la won ko nbi aburu na ni ko wa liberate won ko nbi aburu ko liberate won ko nbi ebo ko wa dikẹ fun won ko ma sebo mo pe ah ti e mo ah ah mo ko ta ba fi bismillah ti po fo aburu ni ah oju wa ti lansin
idunun le ka no momo je fun won ko wa gbo won ko bi ebo ko wa gbo won lo sodo Olorun direct abi mi to sele koni yen se Olorun gbe fun momo koni yen se Olorun gbe fun ni ko wa je ke fun gbogbo aye sallallahu alaihi wasallam ka no momo wa je ke fun gbogbo aye ba o lo ye je ke ko wa le won ko bi ebo ko pe won ko bi ebo pe eja won ko bi ebo o e ma sogun o e ma fi principal idi po fo o e ma woju malu 16 o se bi se tolorun gbe fanan bi mo mo niyan eyin ta wa le jogun ana bi ah omo ba logun to wa nsa loju ogun o wa fi o wa no be ona oni won ba logun iwo ton fi je balogun wa ku on va faire joyer balogun nibo li e kon ti ba e seyin ogun le ko wa abi waju ogun iwo ton mi je balogun seyin ogun le ko ti ma ri eni abi waju ogun emi nbere ni o eyin lese pali wula mo wa ro satule ambiyai eyin anfa le jogun ana bi awon anfa ti wa won wa nsa ko ma boruko awon je ta won ba ti sododo won boruko awon je so boruko anobi muhammad je ni so boruko e je ni o ba je eyin na mo po boruko anobi je eh won boruko anobi muhammad je teyin eyan yin mo be ki wa lo seyin teyin o be ko boruko tin je eyin o fe ko buruko ti tin je e wa nsa seyin ko ma buruko yin je e wa npon won le e nfowo ra won lori e wa nfowo e wa mu ise Olorun ebo wa lo ra yi ebo wa lo ro yin nile Yoruba ebo yin lo gbogbo eyin afun ni oritorika eyin tin bateri pe bo nlo ewo pe wo ififi don't join them. If you don't beat them, you join them. My brother, my son, all you bo. And you go. Pe won ka ori eyan mo yin lowo o afa lagbaja o fe lo party eyan o afa ta medu won no gori eyan o afa kini ko ori eyan meta ranan banu butu mo tu e ko to ri po ku abi mero na pe ko ma ye ko to ri po ku won ba ori eyan orisirisi lowo yin abi be ko ni won bori eyan lowo yin ko to ri pe ku ara yin ku kilo de shuba bi se pe soupu shuba fori eyan se pe pe soupu to be je ni how many iro lo pa mo wa o won ko ri eyan mo wa lori ori ogun fe ni o eh ori ogun fe ori ogun fe so ri ogun fe atori eyan ojo mo ra won wa itoro ton ba ko ri ogun fe mo lowo so lo pe ye ko lo pa mu e ko lo ti e mo police station so ye ko lo pa lo ti e mo le tori ko ko ri ogun fe mo lowo so lo pa o fe oni ko so lo pa fe babra ibu lori ogun fe ko ko fohun ni kokan o ko to gbori ogun fe lo si le e ori ogun fe isi ewu olopa wa te duro tori e iro ori eyan na ka mo e lowo o ti mo le won tun file o file o tu wa wa ngboro o yi tun le nu faran yin o robon oni ranu o pada wa ku lasi o ku sinu keferi eh lori sirisi be ise wo lo Olorun gbe fe yin afa ke wa se ise wo ni se bi se Olorun gbe fanan bi muhammad ni bawo le se feli lori ise ton gbe fun yin ise Olorun gbe fun yin pe ile mo fe ke ma ba mi se o assignment agreement ti mo se pelu yin re o ise ti mo fe ke ba mi se re o e wa ba mi pa ita yen inu le tin gbona ju o ke ba mi e ba mi pa ita e ba mi pa ita yin loke inu le tin gbona ju okay eh
se bi se t'olorun gbe fun yin gongo ohun ni pe ke ko baje ke so fa laburu pe stop aburu to nse e ma se bomo e ma jogun e ma se tutu e ma sin gbe ri aro bi se se t'olorun gbe fun yin ko niyan o wa di pe odidi mamulu ko debo momo odidi mamulu ohun ko debo mo alaburu en ton saburu o tun duwa waju en to pere ni mamulu o imamulu n pa alaburu le o tun hype e o tun po le pe rara eni so le ma sori buruku yi lo awon jo nse ni o tun po le pe woli olohun ni bo se wa yen o biwu laya mo ni woli ni e ifo kojo lori ibu ni e but woli ni lodo to oni woli ni lodo ti tohun ko ba jo lori ibu ni woli ni woli yi ni lodo ti tohun ohun gba as woli bo se wa e woli ni e bo se ifo ko se pe jubrilu gan o ko ba wo wahala ti e ni e ko kon ohun bo se wa yi o ko kon ohun o ohun o ki e woli ni e won bi wu laya mo eni o ba je loju gba awon eyan le ma bu e o bo lodo to mu o woli ni e kilode tori pe mamu en to je mamu ongo ma buru mo o ti ri sinu e o ri alali bi aramu o wu alali bi aramu ni mejeji ti dapo ko ma aramu ko ma alali mo awon re mi won ma fi mi se pe afa said be se wayi aramu ti alali gan ti scars e wa ni ka ma ja aramu mo eni ka ma ja aramu mo aramu gan scars si eni ka ma ja aramu mo aramu gan scars si bura ji be ara ni je ara ta ara ni ara ni gan si nle ara ni nle aramu gan scars aramu scars si e wa ni alali ati ara ni ara ara ni nle aramu gan ta won be je gan o tu scars awon ori je e wa ni ka won ma je se bi ta won ma je ri lawon bi awon be decide le lori pe se ka won je o abi ka won ma je o se ka won je o abi ka won ma se kini o ka won ma je e to wa pe re lafa o wa jade kaka ko ma ko ba je ko ma so pe aburu le leyi o eleyi o da o eleyi lo da o ki lo nse ki lo polowo ki lo preach ki ni gbogbo wa re po preach so dodo lo preach se tolorun ni ko se lo nse ise tolorun gbe fun yin ohun ni ke wa ko baje fa awon en to nse baje ke so fa laburu pe ko stop aburu ke so fa fe lebo pe jawo bi ebo to ba jawo o ma de ni ofo o ma de ni adanu n tolorun gbe le yin lowo niyan ti gbogbo aye mo n tolorun ni e se niyan tolorun ni ke ko ke ko fa awon eyan niyan ke so fa awon eyan to nse bo pe e jawo ko bi ebo e ti wa pofo e ti wa gbagbe e ti asugbagbe ti kon yin e gbagbe ise tolorun gbe le yin lowo eran ti mo ikan mi le ran afa fi n bo ta lafa n polowo ebo kon wa sin gbere arobi lafa fi n bo ta oni kan gba nkan kan ma soruka ke furuka gba yan lafa fi n bo ta lo ni ko lo woju malu 16 eni ti e ko tu dagba ta tu ri pe agbalagba leleyi o ye ko hun ni lakaye lori e to tu agbalagba ta tu ri o ye ka tu wo pe agbalagba leleyi ye kele ni lakaye lori o ye ko gbon o ye kele ni lakaye lori o ye kele ni lakaye lo o ye kele ni lakaye lori o bombo o ye kele ni lakaye lori o ko wo pe aburu leleyi o eleyi o da o eleyi lo da o o wa je pe eni ti e ko tu ni lakaye lori ohun gongo ohun gan tu wa so pe to ba fun e logun ko lo i so dagba nu won awon elomi e so pe afa said se islam o ni ka respect agbalagba ni emi o mo bi te ti reko yen o eko te n lo yen o mi ti ri bi te ti ri method te n lo yen o pe islam ni ka respect agbalagba iru agbalagba wo islam ni ka respect ewo islam se pe ka respect agbalagba ewo
ewo nbe se ben to ba pon lohun le eyan ma respect e ni en to ba pon lo bi mo mo le eyan ma respect e ni en to ba wa tapo lohun to tapo anobi so e ko respect e ibere mo nbi e so fun mi en to jota olohun to jota anobi mo mo so e ko respect e da so pe te ba so pe a respect eyan ah omo yo respect agbalagba agbalagba o mo respect se elebo afa ni mo respect ni abi awon agbalagba to lo loju ti mo respect agbalagba wo lo wa complain pe mi o respect ohun leyin awon baba yin ti o je babalawo afa tan soro won anon bi ibrahim ale salatu wasalam egbon to wi nigba to pe baba e pe baba wo baba ya abati lata abudu shaitan wo baba mi ma si esu o pe baba e pe wo baba mi ma se esu gbogbo awon eleyi o riran won o riran won le se nkankan o pe baba e sa kesi pe iwo baba yi e jawo e se bayi baba o gba nigba ta ran bi ibrahim to ma pada to pada lo ge osa won mo ge story yen kere to ge osa won gbo to so sa ran bi ibrahim won na o fe so bi pada bi ibrahim ko ni respect olohun de se pe ohun lohun ni fe ju olohun stamp e gbon yin olohun grant ye ko de respect se so ni respect lodo ti wo pa ni ko ni respect ni to ele bo ni e iwo afa yen ele bo ni e iwo to defend awon afa e gan ele bo ni e anabi ibrahim so fun pe un fi lakumo wali mata buru na mi ndu ni lai afa lata kilun oni si agbogbo eyin o se randan yi nto so ni e o oni si yin se de sin leyin olohun re ori yin ti daru ni fa awon agbalagba so ma baba lagba lo ba wi so ma ba won set e lo n ba wi ni aya qur'ani ni o be diyan eyan afa te wa n be deny pe iro ni awon kekeke egbe lo n ba wi aba won to kere si ni gbogbo awon set ba ba e lo n ba soro nbe oni un fi lakumo si ogbogbo yin wali mo tabudu na mi ntuni lai e won ten sin leyin olohun afa lata kilun ori yin ti daru ori yin o pe e nla kai lori ni e rori ori yin ti daru komo e kristo magbalagba pe afa lata kilun e nla kai ni so mo pe ebu ni nile yoruba ni won yin le bu agba ninu islam ko si won yin le bu agba mo lo ti ri won yin le bu agba awon elebo to pora won lagbalagba o gbo ta nabi ibrahim wi anabi ibrahim ni un fi lakumo si ogbogbo yin gbogbo yin atayin ten ten se disin un fi lakumo wali mo ta budu na mi ndu ni lai afa lata kilun e mi la kai lori ori yin ti eyin ten jogun atayin babalawo afa ori yin se kini o ti shalom ibrahim ko mo to so fun mi so pe ko mo to so be so pe ko gbon ko mo to so se pe ko ni respect agbalagba olorun wa ni wa nabi mo ya tele nabi ibrahim bo se se yan gogo ni manifest o gba ya qur'ani o gba debe lo ka qur'ani fure olorun ni wa ba nabi ibrahim se yan gogo tele a se command ni lati nu qur'ani olorun pa nabi mo la se pe so ni ibrahim se yan tele mo pa la se tele aya qur'ani ni deny se pe woni deny aya yen se pe woni deny so pe ro ni o da pon mo olorun ni wa nabi tele bo se se yan gogo ni manifest o so fa awon agbalagba pe won ni la kai lori won ti daru so olorun blame e lori e pe eyin wa se pe ha o n bo awon agbalagba o n bo awon baba wa o so fa awon baba wa ta la awon baba yin so to ona bi mo mo lojo ori ni awon baba wo le nso kini eji won kini eji gbogbo awon elebo ti e pe lagbaragba nu esin kini eji won abi mi ro pe gbo aya qur'ani ye olohun so fa nabi muhammad o so fa nabi anabi anabi ibrahim aya qur'ani ni o oni si o gbogbo yin eyin wa ma baba yin ewa ni wa mo sai ni situ ah omo ya awon agbalagba lo nbu gbogbo awon eni olohun to ti lo nbu
awon woli olohun to ti lo nunbu awon ewo ni woli olohun ewo so woli olohun nu won ka be analyze e eyan kan ti mo respect ni gbogbo awon afale yo ba matter question se kamoli dini mo gba pe baba yen eni olohun ni lodo temi o le ma je ni olohun lodo ti wo o mo da ti ni ko e mu proof e wa o e lo mu proof baba kamoli dini wa pe se kamoli dini o ko se ni olohun mu proof e fun mi pe ko se ni olohun baba yen ko ibaje fa awon afa elebo awon afa elebo loju se kamoli dini lo ko ni lorin awon afa oni fa kusa awon afa oni firaku awon afa alasasi no lo no ju baba yen loko nigba to pepe mo ma ba ti yin wa se ma ba ba ti yin jogun kiri ni o to pe lawon afa elebo ni se kamoli dini baba yen du olori ododo to fi ku ni to ni to ba yen pe baba yen o du olori ododo ti baba yen to lo olohun a fi sefin olohun a fi ke se kamoli dini sefin ko to ni po lo to ba tun lo to esin a tun ma yo jade to ni po du olori ododo o ta ko afa elebo awon afa elebo lo gbogun ti baba yen iwo mo ton be lowo awon fasi alu ala sikiri inkuntum lata la mun be lo awon ejo po mo wa so fun e pe se kamoli dini o won ju loko tori pe nkan de mu ni pe e ma ja se bo won se ni baba yen loko so se le afati won bu afati yin ri pe o pepe tawhidi won buri pe won se pe e ma se bo ko so o bire eyan mo ton bi se eyan ko so se eyan ko le so e le so tori pe ko se ise yin ke ko baje ke se folohun e ko fe fi islam jeun ke fi islam jeun ke lo te go folohun ke jeun to ke fi islam le ke sa lo n te fe se niyan n te plan yin gangan aim and objective yin gangan niyan fu islam ke jamba islam ke fi islam lowo ke fi jeun ke wa sa lo ke boju islam je erongba titi yin gangan niyan e fe fi islam jeun kilode to fi ribe kilode o ribe olohun ba pe anabi muhammad like o pe sa kesi pe ko tele ibrahim ibrahim to olohun ni ko tele yen o so o bu awon agbalagba o oni un fila kuma wali matabu duna min dula aya e ko re ni ohun re o so be fa awon agbalagba pe un fi si o gbogbo yin si o yin ba to po won sa kesi ton daun oni si o gbogbo yin o ti ge osa won o ge gbogbo awon osa yen ju zazan o ge kulukulu o practice gbogbo nti ohun la wa na practice lowo fun yin se mo pe mo practicalize pe gbogbo agbara te na ni eyan afa elebo gbogbo agbara te ni un filakum wali matabu runa min tuni la ya fala takilun e ni la kai lori gbogbo wole to jo yin loju te bi deru baye se mo lati yeye mo yin lowo yi se mo pe nkan tan nti mo put into practice loju yin e mo pe nkan ti mo se fun yin e mo put aya yen into practice ni pe un filakum tolorun so fa na bi bro yi mo pe n to so yen tell me I don't mama no practice here o de lo emi no mo put here into practice o de ri be si oyin se be na ni nkan to nje lowo lati jojo yi e wa na ni to nje lowo lati yo odun yi lati yo odun yi e wa n pariwo side si tu to ba dake enu re asasi o ani kini kan lowo a fi pa o gbogbo eyan afa ele bo e wa n sare e ti sare asasi ti olohun jara o jara nki oju nti awon alijo nu gan won ti da yin lohun mo won wo pe araje ma ran wa si bobo yen mo wo a le sise yen a le sise yen mo sare situ e gbagbe e emelomi wa ka sise so mo sare situ yen e gbagbe atawon to tun tele to n gbo n ta n so to n ife so dodo ko sasa si tele sasi won to le ran won oju ti gbogbo yin soto mo fura ko ya ko ye yin gbogbo ite yin e ti sa se ko ye ke ri pe olohun disgrace yin ni
un filaku mo wa li mo tabu nu na mi ndu ni lai afalata kilun ni la kai lori ori yin ti daru gbogbo era sasi te wa pelu won si o gbogbo yin pelu rubbish n de n gbe kiri were kon wa pari wo pe saidi afun eni ah yo ya were ah were yen o ma ya were o to ba ya were ton o ma sa be bridge gbogbo eko ton ba ku la be bridge eko won se wa lo ku dajo fun mi were afa lebo to ni mo ma ku dajo fun mi pe joba yi ni ma ku fun mi ni jo so jo ti ma ku fun mi so pe sairi situ o ko to dijo bayi nkan bayi ma sele fi e o ya so so on bi ere won bi baba to bi eda ko sele won bi ere won tu baba to bi e won bi da ko sele mo so ni o mi o sele o allah o me o eyin omo mi wa omo o mule nu bi ajata apawo ni ka won bi ere won bi baba to bi eda gbogbo yin jọ lo timu po ko para si sagbaji lagole yin gbogbo yin tu wa jọ papọ ke wa kile beka se ko en lo be bi belohun eri poju ti se bi ti ake se eyin baba lawo afa gbogbo eyin baba lawo afa in ti ake se re aje so ti ake se fun yin ebe da mi lake ebe kin dake eyin afa elebo se be je kin dake se so ti ma se fun mi ti ma bi dake ma so fun yin lale wallahi ma so fun yin ke ba ti le se to ba je pori ododo le wa wallahi mo ma dake ni ma de ra wo sin ma lo pa sori lori mi mo wa lori mi lo wu mo pa wo mi lo ni e how to go pa wo mi lo ma ya fi le ke ma se lo se n fa da ma se fun mi ma ja yin sin sin e mo da ma se gbogbo yin atawon baba yin to wa laye gbogbo yin parapata ti gbogbo awon te gba si pe woli leleyi gbogbo yin e jọ lo timu papo ke wa sadua ke lo si yidi ke ni wo lohun o iwo lohun o iwo lohun o saidi situ iwo lohun ranti nigba ti firia o na ti firia o na di stop musa nte ma lo so fọlohun niyan o mo tin ko yin reko mo nja yin si ni o nte ma se fun mi te ma fi mu mi ni mo so fun yin o se so a so nigba ti firia o na to di stop musa Tony stop Musa. Today ni Olorun ni lodo ti. Okay? Nigba ti Firaun no Tony stop Musa. Musa wa lo be Olorun bi Olorun lemu Firaun no lori pe iwo Olorun o. Ba mi pa Firaun no re. Musa o be Olorun be. Tori pe ori ododo ni Musa se kini o. Ori ododo lo wa. Eyin na wa lo e wa lo fi yidi. E le lo ti lorin. E lo ti lorin gbogbo eyan afa elebo e jo se meeting papo ke lo si lorin ke lo se meeting ke wa lo si yidi leyin ilu ke lo si yidi abi ke weyin ilu kon lo ke wa lo ke kisolo olohun ba wa musa yidi si tu ba wa pare to ba je po dodo lo nso ki wo olohun file to ba je po olohun pa olohun ba wa pare bo se pa fura ona re e se be nti mo ba ka se niyan o gogo yin e lo sodo e lo be olohun pe iwo olohun sairi situ o wo la po n de sin eru ni to ba je po n de sin iwo olohun ru ni o olohun ba ko fun code n te ma mo fun pin number ye gba mo gbe kele yi lowo mo kele yi lowo pe agba ke o agba pin number 30 to ba da yin loju pori ododo le wa e lo se be mo ti ja yin si ko te ma se e wa lo be olohun pe iwo olohun saidi situ omo eleja dindin yen ba wa pare pare fun wa olohun to ba jori ododo lewa olohun a pa mi re koni pe wa like koni pe to ba je pori ododo lewa o pe emi mo nsabo si o olohun ma mu mi ko le fun yin emi o wa ni bi afa kokan emi o pe afa kokan ko lo ba mi ko ba mi be olohun olohun ibi ti ma ti be olohun re ibi ti mo joko si olohun to emi atun wa belon le mi lori to ba je pe mo wo olohun to ba je pe mi mo n de sin wo olohun ru
ti mo nja esin wo Olorun ru ti mo wa nro pe mo nse dada nu esin Olorun mu mi ko nle fa awon eyan yi eyin na se be ataja yin to ngbo eni ko ko represent ori buruku yen ko represent e pe en to ba ndesin ru to ba je pa awon lo ndesin ru o to ba je pa wa la ndesin ru o Olorun pare en to ba ndesin ru Olorun pare won bi re lajo si mo tin tenu moro yi ki parun Olorun so kale re lori ko ni so won bi da toro mo pa la bo si lawo to ba je pe mi mo nsa bo si Olorun pa mi re ninu esin pe mi mo paro o iro la npa nbi Olorun o pa mi re to ba je pe ko si to ba je pe yin ni eyin na toro ti won bi da ke toro ru e abusi ani se ninu esin ko wa gbo si wole laye laye on bi da on ba ba da ko toro ru e laye kire ta fi le se tori pa la bosi ni ba le ja la bosi Olorun so pe anan bi so pe e le tele n to so yin da la bosi ni awon baba yin le n tele te se follow ki la awon baba yin wi ki la awon baba yin wi ki la awon baba yin le defend e sin baba yin ohun le defend gbogbo yin den jade den se video awon afa yin ah ki won ma jade be ko ma so sawon didi awon afa wa awon afa wa to ko wa nkewu awon afa wa to se kini kon awon afa wa to se kini kon eh awon afa wa to se kini kon awon afa wa to se kini kon aba wo awon afẹ wo won gbogbo si aye won mo n bere tani keferi kini tumo keferi okay eni to je keferi gongo e pa oro ti mo so yen mo ti ja yin sin te ma se o to ba ja yin loju pori ododo le wa e lo seyin ilu ke lo be lohun le mi lori Olorun ba ma gbadura yin adura ti won ba se leyin ilu Olorun ba ma gba fast gbogbo yin e lo ti mi papo ke wa lo ke Olorun to ba ja yin loju bismillah to ba ja yin loju pori ododo le wa e lo seyin ilu ke lo sadura yin Olorun a gbadura yin so to ba pe ko so lo le wa gbogbo yin le Islam ma ku onu le yin e ma pare tiran ni en to ba n sabosi e lo be ke lo do wo ke wa wo to ma sele si to Olorun ma wo pe ah so ba se pe o mo po lori ibu ni e ni si won ko fe mo o fe so pe o mo po o si lo n se fun ra e o tu wa n be Olorun le len lori gbogbo ro ra ni iwo yi o leto ati seku laye e lo do wo to ba ja yin loju to da ma ba yin to bi to da won na loju e lo seyin ilu ke lo be Olorun gbogbo yin wa pele mi lori ke wa sadua le mi lori pe Olorun o ba pare o n disturb awon baba wa ka la awon baba yin sa baba yin elebo baba la wu afa ogun ososi to fi bismillah dipo ofo abi ta ni baba yin den so eyin go ni e ro pa n paro mo won ni e mo pa paro mo baba yin eyin go mo pe a paro mo baba yin bo se ri la nso kilode gba te pe bi wa won se ri on gongo la analyze faye pe awon eleyo n sa fa iro na npa oni ro ni won o of islam boju ni won ko da so boju everybody ni won fe dudu oju aye e fe dudu oju aye e le ri se Olorun bo so ba be laye Olorun so ba be Olorun won ba ma nwo eyan o ma ndeyan lekede ti ya ma fi kun to ba wa kun ton Olorun epe eh o to bayi se won na foju ara re po wo lo ko ba re to ra laanu lo Olorun Olorun ba ma se ndeyan lekede se mo pa Olorun eyin ta Olorun seku le nu eyan rondon te pe ayin la fa yi eyin ta Olorun ba seku lori le nu won yen se mo pa Olorun ba nde leke lowo ni o nwo epe ko ma ba excuse ni pe so won fun eni long rope to lati le tuba so won fun e laye pe ko tuba o won fun laye wo yo odun to mo tin pariwo wa ti gba to tin pariwo so won wa na le fun e bayi pe ko tuba o won na le fun e o won ti na le fun pe ko tuba
at aimoye odun o de tuba na ah enni ofo ni e keferi ni e mo nbiri ta ni keferi awon sabe awon sabe alikram e ja sai lo sori polowo laarin iseju tintin nitori olohun a ma de pada nsin bismillah. Assalamu alaikum gbogbo muslimi okan pataki lara sunna nabi ta fi le wa ojuri olohun jere aye ati talikia ma ni umra sise lore kore fe ni tolohun ba yonda fun lati wa se umra onifokan bale you fit fly pelu ajosepo baka travels ile ise sewa ke ugba golu lo silekun e oni beji gba nkogbi irin ajo esin to fi mota fe ka se umra ni makkah madina ka wa dari si dubai lati wednesday ojo kedogbo osu kejila odun yi titi di tuesday ojo keje osu kini odun 2020 etete consolulation you fit fly ni block 7 plot 15 7 up road oluyole main estate ring road ibadan tabi lolulese baka travels to wa ni rainbow bus stop opopona iwo road si ojo ibadan telephone 0703 711-7801 tabi 0807-881-9014 irin ajo umra ti dubai ajosepo you fit fly pelu baka travel irorun lo bade. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. To tori mo sai lo shikini oru ti poju nule mo kon lagun ni boyo to kolorun ba jo ma se siju anu e wo gbo ma se yorun si wa ibere ti mo nbere ni pe tani keferi la pojuwe eyin ya wa eyin baba wa e kiesi e wo awon eni ti o tela nabi muhammad sallallahu alaihi wasallam awon to tela nabi wa muhammad ton tele ton ba gbo pe ah olohun o ma fe leyi anabi muhammad o ma fe leyi kina ma se semina wa to anoni bo se ngbo no se kini o won tele won sa pada seyin bo se ngbo pe olohun so pe anabi muhammad so pe won gbo won de ntele lesa kese won sa para seyin to ba po won sa kesi pe ah kini yo ma da won eh so lohun fe be ah awon ti surrender o gbogbo awon to para won sa bi anobi to ba gbo po lohun so pe ana momo so pe kino ma nse won ma nju owo le lesa kese o ma surrender total submission o ma submit iyan awon sa bi anobi mo mo sallallahu alaihi wasallam kilo di to fi ribe tori po nigbagbo ototo ni won awon olorun ba npe ni ya awon olorun ba npe ni pe tolorun ba so pe awon yen o ba lo lo se pe alazina amuru wa aminu solia amalu solia ton sise ere ton ba gbo po lohun so pe ana momo so pe won lo option won ma submit straight ni total submission awon to gba la ilaha illa allah ti won gba gbo gangan awon niyan sawon fa ti gba lai lai la gbo so n gba ko olohun control awon so n gba pe olohun ni ko control awon abi fe nu ti won ana momo sallallahu alaihi wasallam o ni pe nigba ton pari ogun o pari ogun yen last ogun to da pe tana momo o da pe to ba won ton ja iranti ana momo wa so pe ko si ogun oko ati ko si ogun ka ma fada sara wa ka ma se kini ko mo o ogun to ku ni sin o jihad nafsi ima bemi ara eni jagun ohun lo ku ko ma tefe nu e mo le ogun to ku ni yen kemi e ma ro pe ko lo se sina ki o ma pare lase pe o ni se kemi e ma se pe ko ma saburu ki o ma se pe o ni se ogun to ku ta nja lowo yi ni yen o gboye ogun ta na mo mo so ni yen o pe ogun to wa nta ni yen bae mi e jagun iwo to le be mi e jagun to nwo pe ah ki la won eyan fe wi ti baba wa madule arobi ton ile ke o madule arobi baba wa ton ile ke o madule arobi ta won
tẹ̀yẹ àwọn pé àdúrú báwọn ṣe tó àdúrú báwọn ṣe tó àwọn wà padà wá doni súnà irú yẹpẹrẹ wo rè bàbá yẹn ò wo bẹ́ẹ̀ o bàbá tó nílé kí o má dùlẹ̀ arọ́ bí bàbá yẹn ò wo bẹ́ẹ̀ o bàbá yẹn gbọ́ wọ́n wò pé orí burúkú leléyìí o pé káwọn máa tẹ̀lé súnfí káwọn máa ṣe tìjání irọ́ kọ̀díyà àbí tìjání ni àwọn òṣèmọ́ ẹ̀jẹ̀ káwọn yẹn ti padà káwọn yá lọ tẹ̀lé èyí tálọ́hún sọ tálọ́ mọ̀ọ́mọ́ sọ kí ló ṣàwọn tó kù tó ń gbà ṣọ́ọ̀gbọ́ ni wọ́n gbọ́ kẹfẹ́rí ni wọ́n wọ́n gbà ni ọmọ túmọ̀ pé tó bá gbọ́ ọlọ́hún sọ pé àrọ́bí sọ pé tó bá ti ní ògbà kí ni túmọ̀ ẹ tó bá ní ògbà kí ni túmọ̀ ẹ tó bá gbọ́ ọlọ́hún sọ̀rọ̀ àná mọ́mọ́ sọ̀rọ̀ pé tọ́lọ́hún sọ̀rọ̀ ntánà mọ́mọ́ sọ̀rọ̀ o tó o bá wá tẹ̀lé àbò ṣe pé o wá ní ẹlòmíràn sọ̀rọ̀ ntẹ́lòmíì wá sọ yẹn ló wá tẹ̀lé ṣé ọmọ pé ó ti di kẹfẹ́rí ọmọ ó ṣe àìgbàgbọ́ sí ntánà mọ́mọ́ mu wá nìyẹn ọmọ ni kẹfẹ́rí nìyẹn wọn ni àwọn pa àwọn bàbá wọn kẹfẹ́rí o má pò wọn kẹfẹ́rí o ṣẹlẹ̀ èèyàn lásán tí ò kì í ṣàfà ń táwọn àfà yìí ń ṣe tó bá ṣe kò kì í ṣe kẹfẹ́rí aláìmọ̀kan nìyẹn jáì lílì yẹn ọlọ́run bá dárúkọ wọn nù kúrò nípa àwọn eléyìí aláìmọ̀kan ni wọ́n fa àwọn yẹn yàtọ̀ àwọn yẹn yàtọ̀ kéèsì tí wọ́n yẹn yàtọ̀ èmi ò bẹ́yìn ẹ̀yìn èèyàn yẹn sọ̀rọ̀ o ẹ̀yìn kọ́ ni mò ń báwí o kéèsì tí ó yàtọ̀ ẹ máa jẹ̀yà yín kò dàbí tàwọn àfà tó bá gbọ́ pàdánù bí mọ́mọ́ sọ pé ọlọ́run sọ pé ànábì mọ́mọ́ sọ pé tó bá yìí ní option míì kẹfẹ́rí ni ọmọ tí wọ́n kọjá pé mọ̀nọ́fìkì ni mọ̀nọ́fìkì kọ kẹfẹ́rí mọ̀nọ́fìkì wà nù wọn àwọn mọ̀nọ́fìkì wà nù wọn o àwọn mọ̀nọ́fìkì yẹn la máa pretend ká máa ṣe a máa ṣojú méjì àjọ ń ṣe sunu ànábì náà ni o sunu ànábì náà lájọ ń ṣe o àjọ ń ṣe náà ni o tó bá bẹ́yìn wèrè ọmọ ẹ̀ lè ibiṣẹ́ mi ni o ibiṣẹ́ mi ni o ni kí n má darúgbọ̀n sí ẹlẹ́wẹ́ fọ́ọ̀sì mi kí n darúgbọ̀n sí ẹ fi bílẹ̀ jáde mọ̀nọ́fìkì nìyẹn ṣèyí ṣọ̀hún òun nìyẹn ṣùgbọ́n àwọn tó mọ̀ àwọn eléyìí mọ̀ pé ọlọ́run sọ pé ànábì sọ pé wọ́n ní àwa lọ́pṣọ̀n míì wọ́n ti ṣàìgbàgbọ́ sí tánà mọ́mọ́ mú wá àná mọ́mọ́ sọ̀rọ̀ wọ́n gbọ́ ó dẹ̀ yé wọn wọ́n láwọn ò gbà àwọn ògbà kò sí tó lè sọ fún wa àwọn ògbà o wọn náà bí mọ̀ọ́mọ̀ kan lórí kẹ́ ṣe àhámsà kákú aláwòyà sùn wọn ní kí ni n táwọn bàbá ń ṣe ànábì ó dẹ̀ ń gbọ́ pàdánù bí ṣe pé man amila hamalan ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ kan leisa leyi amúrùnà tí ò sáṣẹ ọlọ́run ń bẹ̀ tí ò sáṣẹ wa ń bẹ̀ fàwọ́ àrọ́dù a máa já padà fún wọn ni ṣé wàá ṣe bí tàhámsà kákú wa ni aláwòyà sùn ṣé títí bí tàhámsà kákú wa ni wọn tún ní a tún sọ fún wọn pé sọlátùlì fa títẹ̀ ń ṣe yẹn o tó bá ṣe o ò ní gbaradà wọn ni ṣé bí ti sọlátùlì fa ti wa ni ṣé bí ti sọlátùlì fa ti ra wa ń wí ni gbogbo ọ̀tá ń sọ kò ń ṣe bí ti sọlátùlì fa ti kò ń ṣe bí ti sọlátùlì fa ti rárá fi sọlátùlì fa ti lẹ̀ kò ń ṣe ìrànà bí sọ pé mọ́nà mi làá mọ́lá ni lẹ́sà lẹ́yìn amúrùnà fàwọ́ àárọ̀ dù kò ń ṣe bí sọlátùlì fa ti tẹ́bá wa tọ́wọ́ bọ̀ pé ṣó gbádùn àánú gbádùn ṣó mọ́ tó ń sọ ó ti lọ́pṣọ̀n mi fúnra ẹ̀ pé òun táwọn àfọ̀hún ṣe òun táwọn bá bóun gbé lẹ̀ òun lòún fẹ́ tẹ̀lé wá jáde náà lẹ́yìn ábà àná àwà láwọn ábà wùm láyà kìlú náà ṣe yá wà láyà tàdún tó fẹ́ pọ̀ àbá bá yín tẹ̀lé yẹn kàn ní ìlàkàyè lórí ara wọn ọ̀dẹ́ mọ́ náà ṣó má tẹ̀lé wọn ṣó má ṣe fọ́fọ́ló ṣó má ṣe fọ́fọ́ló orí ẹ̀ ti ń dàrú orí ẹ̀ ó ti ń yí wọn náà ń sọ̀rọ̀ àná bímọ sọ̀rọ̀ òwò tún lọ́pṣọ̀n orúkọ sick ó sick ìbàjẹ́ ó gbádùn ara ó gbọ́yé gbogbo bá ṣe ń sọ kò yí ẹ láti jẹ́ ọjọ́ yìí ó yí ń wọ́pṣọ̀n
baba wa nle la lo so be baba wa ni inu gorodomo yana paja lo so be baba wa ni woro ketu lo so be baba wa ni kini kan baba wa le la kan o si ni gbogbo awon baba yin jo nse abori yin daru pe la baba yin awon so pe olohun soro awon sabe kan won bara won soro laarin ara won o de pa abdullahi ibn masud ni awon abdullahi ibn abbas on wan bara won wan koti awon kan se pa anobi so pe anobi so pe abdullahi ibn abbas abdullahi ibn masud ni o wan koti fun won pe anobi so pe anobi so pe kini kan ikan awon sabe bi awon yen wan koti pe se no mo no so pe abubakar no so pe on wan fi oro abubakar won wa bi danti ohun koti fun won pa lo bi mo mo so won bi danu gbo ni ye o la pa abdullahi ibn masud ni on koti fa won sabe to ku pe ano mo mo so kini kan bo se sorry awon wan da pada pe se no umaru so pe se no abubakar no so pe on wan da pada fun on wa fi rodun to so o wa gbo to so o ni akunu kola rasulullahi sallallahu alaihi wasallam wa takununa kola abubakar wa umar mo so mi pa no mo mo soro e wa fun mi leri pe a umaru sayna ali soro abi umaru soro abubakar soro se ori yin pe abe ki binu olohun so kale leyin lori won gbe jale pe to tomo ni awa e wa wo abubakar si umaru bo se pela no bi mo mo awa ye sun mara won sun mara won wo ra won jo dine won jo dine won jo jeun papo won jo to bonu awo won jo jeun won sun mara won o volume ki lo se volume mi kosin to se volume mi e to complete volume mi e je ngbo fura mi bi kosin to se volume mi ojo ni to won yen ni volume ti ni problem mo ngbo bi fura mi volume mi wa pa ko ni to won yen ko log out ko log in ko so do wa ko so do wa ni volume ti ni problem odo yin ni ke wo ti volume ba ni problem ari mi bayi ko nse bi okay un le koko volume is okay aba okay awon to mo jo njeun papo to jo rira awon to ran mi mo mo soju e wo ba won yen se close ma na bi mo mo o won sun ma na bi o won jo nse ni o anu anobi tu ni lara won wa ba ki anu anobi ni o gbogbo won jo wa papo ni o won jo nje won jo nge ni o won jo lepo ni o awon yen won tu awon sabe to ku won da gbogbo an so bodo bi mo soro won so pe umoru abi usmanu abi kini kan soro so on to binu olohun ko so kale leyin lori won gbe je won da keni e wa wo 1400 years ago 1400 years ago to ti lo oro wa sunbo gere o wa wo 1000 plus nsin 1400 years awon ko ti pa no bi mo so pe eyin wa so pe awon afa yin so pe e tun wa so pe awon afa yin yen won je nkan ninu islamu titi awon baba yin ton dale abi ti olohun ati anabi se ti olohun se ninu islamu ti olohun ni e ti option se inu islamu ti olohun le ti ni option ni abi ta awon baba yin ton dale ta la awon baba yin ton jo yin loju se awon eyan rondo o ma du yin so awon afa rondo alabosi to ma ni ko wa soro lohun ta ma wa paro mo wo wa si imamu yin mo wo wa si ekan to soro npa oro awon olorin e so fun won awon olorin to be korin o wa pe konu awon boya en to edi the volume is okay o wa pe kon o da pe en to edi gbogbo awon olorin islam yen o wa pe yan wa ni pe e gba awon afa fun won ko ma ko won ni nkan mo pe we wo si oro to jare lenu oponu to pere ni mamu ode oponu e wo si oro to jare lenu e o pere ni mamu ko gba awon afa fa won obirin yen to kon islam ko ma se dada lenu e
se je ko so ni e se na fowo so olori ninu islam so birin le bo ta ko gbe mic senu ko ma korin imamu awon obirin imamu awon obirin se islam fowo so ko birin bo ta ko gbe mic senu ko ma korin gbagba ibi ta baye jere ibi ta ye baje de mo yin lowo iru wa o ka o ri kanu tira won pe ko wa soro olohun o wa njise tara ti e fun won be iwo o so mo pe se ara ti e lo nje o je to olohun kini islam so lori ori o ra qur'ani mule o wa njise mo wa ri a ta da binu ko binu anjise olohun fo wa si ti ya mo wo pe wa si ya kilo so wa si wo lo nse ah o ri qur'ani ka Ashwara ou yek tebi un umul go un. O rika. Ko ye. O re no ke u. O fi eje mamu. O wan kwe ko waso olo. O wan wiworo woro. O wan dunu. O wan so tiye. O njise tiye. Fu wambe. Ki no kwe fu ko waso olo fun. Che bani ko wapa wa wini. Ko watiti o juwe gwa wan. Iwa fata ba kwe. Ko waso olo. Wani ko watiti o juwe gwa. O juwe gwa. Ni ko watiti. Ko bota ko wa ti oju egbo awon bi ti awon ti siki ko wa tun gbagbo awon se na pe e fun won ni o wa gbo won ko wa entertain awon eyan lori ibu afa so ni ko wa entertain awon ni se iwo je lanko omo ba dubai won wa ma so gbo omo rere kada ara wa da gbagbo e pupo iwo e ti pin ikin o pe ko wa soro olohun gbo awon wa rere ni ara ai ma mu o gbogbo Olorun tin rerin onisina rerin babalawo afan rerin olorin rerin ninu gbo wa do wa rerin kakakaka sie wa yiye bo se ri wo gbe si ayiye bo se ri sese Olorun lo nje abo nje titi e lowo video yen funra e to ba ni lake e lori iwo mamu yen to ba ni lake e to ri e ba pe lowo video to se fawon olorin yen lo gbe wo ko wowo se nto Olorun ni ko se nbe lo se fun won sese Olorun lo je abo lo je se ara ti e mo nbere ni o la wo video yen fun ra e gbe wo ko wowo sese t'Olorun lo nje nbe abo nje tare to ba pe t'Olorun lo je nbe wa ri pe oju everybody ma korokun nbe ni o le ma wa rowo pa nbe o sugbon o fe pa owo ko to ma lo o fe powo o fe rowo gba o fe rondu enu o le be te o sa fe te o se t'Olorun ide mi so iso pe mi gba yi lowo yin ni se bo ni mo n kabuku lowo e to pe mo n so dodo ni kilo se mi kilo so mi da labuku lowo iwo mamu yen to pe mo so dodo fun eni ohun lo so mi de yan buruku lodo gbogbo yin gbogbo won were to n tele e odudu oro gboro ma o ma oju egbo yen o ma scope we to ma se bi to so mi de yan buruku lodo eni yen kilo so mi de ni eni ofo lodo yin to te bi se pe fun te npe mi leni ofo te bi se pele mi lori kilo de se mi di sara temi ni ti ba di sara temi baba wa ma mu o baba wa ma mu olo baba sa ba ja ba pe baba ma mu o gbadun wa si mo bubo a kini ma mu o ni di sara Olorun niyan mo n je temi lowo olukuluku l'Olorun ba de gbe se fun lototo inna sayakum la shatta oni karuku l'Olorun gbe se fun ise t'Olorun gbe fe yin ni keyin so fun eyan Olorun ran mi sawon eyan yen eyin gongongongongongo eyin afa ni mo duro ti l'Olorun e ri pe mo ti so ti pe mo ni mi o se wa ti fe anybody o iwo o ba ma bu mi dola o ba bu mi ni sari afa ni kan le mi doju oro temi kan o to ke mi pele ni anybody ni te pe ayin la fa e gongongongongong ni wa si temi nba wi mi o ba anybody wi mi o ko so ko pe pele anybody o ba ma se won ran won run e wa lati eni yen awon afa to ma pe sa kiyesi le mi nba wi po ori won o pe so gbo lai ti e ko gbo awon iwo to n comment tinu bi e ni pa Saidi ba wa soro ala ala emi o soro ala ala ba wa soro bo se wo ejo number a lati eni yen ba wa soro bo se wo eku mi ni so so ti gbo mi o de ye mi gbogbo to bi yen lo ye mi emi ko ni ma so afa e to so le di comedian lanko omo ba dubai afa lanko imam ohun mu ba wi
awon to ri bi titi e ton se woran woran nu esin le mi ma bawi awon gogo le mi soro olohun fun mi o beyan la so soro awon afa yin gogo ni mo dotu oro temi ko oya ti ma gbo ko ma yi e awon afa yin gogo emi o ni se je fe anybody o iwo to ba kon gbo wa si mi o kon gbo awon eyan de change even christian ni gon gba islam to ton to lo mo pe reality la nso nbi en temi dotu wa si temi ko gogo afa ni awon afa wa to wa lori platform awon se wa si afa won de se fe yan la aso gogo tori pe eyin gogo ni doti en to wa de en to wa de tun yin se o gboro street pa o gboro a gallant pa ton ti oni ye ti oni gbo to bo ba ti wa de ojo le o ni se se ole ole sise yen ole ko le se en to ipin ton to to ma duro ton ti oni fi le lorun ohun gogo l'olorun ba ma ah lo ma appoint boya so be sise boya wa gba so be gba contract kini le fun e lowo kini le fi so e lesun aljona olorun mi o to ra aljona ni kan o allahumma rabbana atina fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina asaban nar ami jen gbadun aye kin to ma lo kin to lo mo be gbadun aye daada mo n gba lowo o mo n gbadun aye lowo o but ko ti to mi e o ti gbadun aye be tem lo mo be gbadun aye gbogbo to njo yin loju yen ni ma lo kin to lo ah afa yen ra moto emi o ni bayin lo moto aloku la se olohun eyin yan rondo wa lo ngu moto aloku wa njo yin loju panti aye emi olohun jo ma se temi bi awon afa le bo un ton jo won loju ton ranju mo yen olohun jo ma se gbogbo en to gboro ra ni pata olohun jo ma se fi so gbo yin lesun gbogbo to njo awon afa le bo loju ton jo won loju ton ranju mo yen ton de noga ton de be ton noga titi ton ri be pon gbogbo ogun ton jo olohun o mo fagbara ti to bi iwo olohun be mo fi jija kon so iwo olohun mo bi be un ton jo won loju yen ma se fi se gbogbo awon ta gboro ra ni ma se fi se wa leso ola la haula wala quwata illa billahi al-ali al-azim amin un ton jo yin loju panti aye yen awon ma lo agbaru laye atun gwa aljona pelu yonde olohun olohun a fun wa olohun ma fi aljona yen duwa eyan ni ranu jati ke gbododo dani ke so pe olohun so pe anabi so pe e wa sa seyin iwo mamu yen mo tun pada sibe lo wo video to se fa won ni orin lo wo lo gbo funra e sese olohun lo je bi abi se ara ti e ise ara lo nje abi to olohun lo gbe wo ti e wo video yen funra e ko joko ko wa wo pe ah to ba ti e ni ko tick mark ko tick mark mu ba ro ko tick mark funra e pe ah o pass lori ele wa ri pe wa is 0-0 lo ma funra e abi to ba sabosi afi to ba se abosi funra e tori wo gan ma wo pe ah o si lo nse iwo gan ma ri lowo re pe o si lo nse confirm ni o so si ni o mo ni baba alaya o si ti oruju o lo nse lo se se mi wa na won didirin ni o si gidi lo nse ko lo joko si bi ko lo se wo ko je gugu ajale aye ko make difference emi o wo ko ma bu mi laro ti dale ko ti e ko move me an inch mo gba win ki temi lo ni so gba mo gba win ki mi lo ni o si gidi ohun lo se lo wo video yen ti o ti ta won lori ti pin e gba wo fura e ko wo re won be ko wo boye soro ko wo to so se se olorun lo je wa so fun yen gba wa so fawon olori obiri kan ma wo so to da wo awon olori kan ma wo so gidi kan ma sira le kan ma se kini kan eh se islam fo wa si ko bi ni korin aya qur'ani o si nbe se olori to je olori won to jokunrin se islam fo wa si ko ma korin olorun so fun anabi muhammad pe wa mo alamna usira wa mo yambo gila wi inu wa ila zikru wa qur'anu mubin ko sinu qur'ani se anabi muhammad tolorun ran si wa tolorun gbe dije pe ko wa jojise wa tolorun ni ka se kini o ka tele olorun ni pe ohun ni best example ohun ni role model wa so lorin ni afa so ro pe so lorin ni anabi mi bi eni alabosi o le so fun won ko si na nse
wa pere ni ma mu ka fi eje ma mu mo soro awon were kan bebo ta gbo won sare se video ha kini kan mo ni emi la se video fu mo le ti promise ye to ni baba se njade to mo buru ju gbo yen lo olohun wa lai ti ba so pe mi o ni soro e mo ti ba su ti ba ma ji n to ba ti bo se mi la kai ni mo so lo ko e te prepare emi o n gbo lenu anybody ba mi soro o n to lohun ba ti mi si mi le mi ni ma nse won se pe ah won so fun ni o ko ma buwa o emi o wa lo ibi ro bilikaba ko se to ma ni lo so bayi fun yin mo le reyan to so pe ma bu won ma se bayi sugbon se bayi ma bu won ko ti ara ba won so jeje ba won so ah awon eleyi ti koja won ti doti jujo ti wa lara won awon eyan iruju ti wa lara o ti wa lara mamu yi iruju o gberuju wale iruju gidi bi pe ta awon eyan go mo pe moro woran lo nse ko sise olohun awon elomi o mo o wa foju wo pe ah aduro bo yin se ise olohun lo nse o ise olohun lo nse o ha mo gbiyanju o so fa awon elebo kon ma se bomo kon ma ge ori eyan ehn mo yin bere ibere ti mo bere ninu ati ati se ton fe lo ewo lo buru nu mejeji oni la kai ni mo n ba soro to ba mo ti to ba ku olohun le fori ji e ko fi esa lijon na o de le je ya die o ma para wa lijon na okay to ba lo se to ba ku ko ni fori ji ara o ma gberun na gbere ewo ni mamu yin condemn so ti lo condemn ni abi se ewo lo condemn oni la kai ewo ni ka condemn ogudo condemn ise to ba condemn ise ororo otororo ti won ni eh eyan fa te fo ti lo se e ti wa bori du e wa ti wa bori bu de bi pe e ti wa fe en fo ti lo ebu ah en fo ti lo ebu awon e wa ro pe ah afa yin ba won afa wi won ba won wi ko ba won wi on condemn won ti ni ko condemn ise ton lo o mo ton se ko fe te to ko to ba ti le lo fowo kan pe eyan afa elebu ah nibo le ti ori buruku wo lo ba yi de bi pe wa njo ogun ah nibo lo ti sa qur'ani de nibo lo ti fi qur'ani be lohun de nibo lo ti fi qur'ani be lohun de ni pe ogun lo tun jo ah o ni natubo ton re iwo ton jo ogun ton so ogun o ni wa le jona ki lo le to ma so be olohun lo ni wa layu fuli usair atubo ton wo ton so ogun abenu gongo atubo ton ni da se be ri olohun niyan ki lo de to le so won bi ere to ni pa awon ba ma wo pe eh a ni pe si wa si mo ah ni pe si wa ko ba le ma pe si wa si ni lo wa dale olohun olohun wa ni ya yu wa levina amonu mo pe yin onigbagbo ododo latakunu la e ma dale mi olohun wa rasula e ma dale anobi watakunu amona ti kun e ma dale amona ta gbere yin lowo wa antum talamun eyin no mo pe ka dale oda eyin o dale rondon yi e ti dale olohun ise t'olohun gbe le yin lowo e je olohun pe yin onigbagbo ododo o pe yin da soro pe ma bo iwo to fa ogbo orugbon ma bo onigbagbo ododo lo pe re abi wo lo so be okay olohun ni latakunu la ma tale olohun ko se ru emi le ki oniranu ara yin ma binu si emi n pe yin sa kesi ni e me ko ti me sample wa pe n ton fi gbogun ta na bi mo ko n so mo butetele afa dauda afa nla lodo sheik dauda afa nla omo alubarika ni mi lodo sheik dauda alfa nla omo alubarika ni mi nigba yen lodo sheik dauda alfa nla awu awon afa amerika si gbogbo awon afa amerika si nigba ti mo wa lagege omo alubarika ni mi lodo won but igba to do oro olohun si o ti di omo buruku ni o kini kan ni o kilode on wa so mi on wa se pe onikaluku bu mi se kini mo so nsin se mo ni pe se mo ni ka fi run kurun ni mo so be nje ti mo preach niyan mo so to ta ko tolorun mo so to ta ko ta nabi e ma sabosi ori ara yin akiyesi la n pe yin si po sile nse o sidele nse eyin ko mo po sile nse ẹyin gangan mọ̀ pé ó sì lẹ́ ń ṣe ẹ wá takú síbi òsì
ele ni jawon bi osisise o wa ndun yin e wa lari mole e ro boya ma dake ah e wa ro boya ma dake kegun wole ka ja o ma gbo gbogbo ara ja ko lo ma ngba ru e ki lo se yin ayin le yin lu aja no si te bi relax aja no se ara ka lo e wa sin mi lo ni be mi o gbo e ma wo mi e ma wo mi emi ni ke ma wo emi ni ke ma wo ki lo se e o ye daru ni so ara o ka gbo to be so so on to be wi ja gbo si to be so opo bo se wu e no ki lo so fun atawon to ri bi titi e ki lo so so ara olorun lo so o ye ko mu konkon ko fi obe la ori yin bayi ka wa mu konkon ka ko fo opolo yin to ti doti yen na ka fo gbogbo e ko mo idoti wa nu agbari gbogbo yin e wa na gbe se olorun dadi se se olorun le nse se se olorun le nse emi bi ni pelu gbogbo woran woran te nse abe gbon to olorun so ye ni abo daru mo yin loju ni isa olorun ti daru mo yin loju ori yo pe mo ori ti daru gbogbo yin afa yen e mo pe o si di gbogbo yin se e fura po si le nse olorun a soro ado mo mo a soro e ma wa yi e ma wa excuse obirin kan pe mi leni o la ko sai ni mun to fi like mi ni pe fila mi ti ma fa yen mo wa ni mi ni de fila leni fila boya be bu mi ni o boya be bu mi o ni be ma fa fila yen fila mi ma sun soke ni to ba le ti soke ma fa wa sare bi like fila mi lo soke bayi mo eti e ba je ti ba be fa wa sare ni mo eti ti ba so ti n ba so ko kin su mo ba ti so ba yo ma sun soke ma sun sare obri e wa so gba fa sai mo mi like ni mo yo fe fi mi share lo fe pe mo ma like be ma fa fila yen to ba sun soke ma fa wa obri ko lo so be leni eh se n dan so oye yin ko ye yin oye yin o ya baba yin awon baba yin ko mo pa la bo si la won ki lo so won di keferi tori pe won gbo pe anobi mo mo femi no wa to no la won sabe to tele bo se n gbo no n tele awon afo ni suno won gbo pa anobi so pe to ba gbo pa anobi mo mo so pe won de n tele lese kese no n tele ton ba gbo pano mo soro bayi won ma n tele lese kese ni ta mo ba soro bayi ko si won option o won ni kokon ton ma n se ju pe se to olodoro so ni ta mo so ni o ya awon se lo ni bawo ni tin se je bawo ni tin se yato e lori meji ori meji ni mo gbo yin ni eyin afa yen so ori meji le ni se lori meji abe yin gba wa yi mi abawon ba ba ti yen olohun tin mi si won le mi o ti so nkan mi fun won esu lo ntan baba yin esu ntan baba yin esu tin disi fa baba yin se esu ntan won ni abon so so ki lo jo won loju to ki lo fun won lokan bale no ti eni mo be wi ki lo fun won lokan bale te won fi won fi fokan bale aduru ba se pariwo ti lori afa to se pe to paro mo imomu buhari pa o se pa no bi muhammo o ba awu esun gba to nse nko su to n ka nbe niyan kilode ti o le bota ko connect awon se mistake ni o wa tun wa quote hadith anobi pe umiritu an uqatila nasa hatta yashhadu an la ilaha illa allah pe o wa quote e wa twist hadith anobi pa anobi so pe ati pa mi lase ko ma pa yan se to wa nbe niyan kilo fi lokan bale ti o fi le lo correct e se muslimi ni o paro mo anobi muhammo o paro mo muhammu buhari kilo ni ti o lo correct e se muslimi ni mi bi ni o se muslimi ni abi keferi ko gba ya olohun gbo ni ko believe won believe pe jo gbe dari kiamo wa to ba je to believe na wo eh olohun mo dupe o ile mo ba mi to ba je pe so ni gbagbo so olohun eru aba pe eh mi ma gboro ku ke iye ti satunse gbogbo ti mo nse olohun so be pe inna ladina yaktumuna ma anzal e ma gbo o un to so gba won were te pe lafa yawo were yi were ni gbogbo won o ma sa fa were keferi ni won o ma ko ti aya yi fun e o ke ba le mo pe keferi ni won lai ti ko gbo o wu pe
to ba je pe to ni la ke ti o se keferi laarin wo to gbo ya quran to ti tolorun ti so pe inna alladhina yaktumuna ma anzalna min al-bayyinati walawda min ba'di ma bayyana wali nasi fil kitab ulaika yal'anuhum Allah wa yal'anuhum la'inun ha olorun se pe inna alladhina yaktumuna ma anzalna min al-bayyinati awon ti e pe ah o fi ododo sabi awon so o n paro pe won yeye imamu Buhari ni Baghdad won de yeye ni Baghdad ko de se panobi mo mo baya wo esun lo wa nbe ko se panobi ni ko pa eyan lo wa nbe ah subhan arubahan ko se pe irun merin asuba yin merin lo wa nbe ko se to wa nbe niye un lo n paro ah olohun de so pe iwo to fi ododo sabi awon so to le so ododo min badi mo baya no wuli nasi fil kitab to ye ko ma ja won eyan si ninu we yen ti e ko ma so mo pe to wa bere to wa hide ododo ye to fi sabi awon so olorun ni ulaika eni keni to ba wa to ba seru e ulaika yele anuhum allah awon to se be lo wo olorun ni jo da fun wa yele anuhum la inun I need da fun o tun ni jo da fun won awon to se pe atun ma se pe lewo itumo eniyan o okay olorun ni illa allazina tabu afen to ba wa olorun illa man taba afen to ba tubanu won wa asila wu to wa se correction aya quran ni won gbo ye o n te ma fi mo pa won afa yin keferi ni won o aya eni mo n ko ti pe ta ni keferi to ba je pe muslimi ni won gogo ma rin sin olorun ni illa man taba afen to ba tubanu won wa asila wu to wa se correction to se wa bayanu to tu wa fi won pe mistake ti mo se re o emi ti mo so pe ka lo singbere arobi ah ori ipu ni o ko sinu islam o e ma singbere arobi gbogbo yin muslimi o emi ti mo ni ka ke soru ka ke bi gbayan ah ori ipu ni o e ma emi ti mo ni ka woju maru meji logun ah ori ipu ma ni e ma ma se ah ko ma da mo se mistake ni o igba imo ni mo se o emi ti mo ni ka fi bismillah jipo ofo ti mo ni kini se si yin pe lawon laruba wa mo si so ni o mistake mo se o emi ti mo gbogbo awon woro ti gbogbo won ti so yi to lohun duro sori odo ohun pofo akigbalu abiri igbalu werewere o le kini kan to pofo yen o ti e ti mo iwo ohun to so ru e jade ah o si oro lohun so o ko lohun fori jo ohun o woro lohun so o iwo eni to so ru oro yen jade tohun na pada discover pe ah o si ma lo hun se o si gidi ohun ma lo hun se to pada confirm pe lo si lo hun ila man taba bi to ba tubanu won wa asilawu to wa correct mistake e yen wa asilawu to satun se wa bayanu to wa fi won pe oro pe wa asilawu a satun se iro o ma satun se ni kokon o o ma fi ari nto lohun so niyan oro po ti ro satun se mo ti tuba lo fori ji iro olodun won gba wole qurani ni now qurani ni deny e wa asilawu o ma satun se wa bayanu wa fi won bayi pe mistake to se ohun re o atun se ere o atun se gbogbo osi to se re o wa bayanu fa ulaika tubu alayhi awon yen lo ma lohun ni kon lo ma foriji wa na tawabu rahim e lo mo pa lo foriji tawabu rahim awa fori to ba foriji e to atun ke won mo pe la haula wala keferi la won afa yin keferi ni won bu aya yen olohun ni pe awon yen to ba foriji won ton won atun wa ke won se qurani ko ni o to ba foriji won to wa na ta e lo mo pe ala foriji ni mi oni keni mi e mo be e lo gba be ni mo se ri n to lohun so niyan pe ala foriji lo hun o oni ke tu lo hun o kilo ni teyin o le se ti tu ba ko lo won ba wa foriji ko tu wa keyin se mo pe te ba tu ba te ba wa foriji te ba tuba teni olohun foriji yin o tolohun foriji yin tan se mo pe ma tun ri ke ni se mo pa ma respect yin se mo pa ma pon yin le se mo pa ma gbe yin soke ni e mo ati to ni pa lo bi mo oni jalabi ni se mo pe a ma pon yin le e ma je ni apon ni lowo wa
e mo se mo pa ma te ni yi ni te ba ti tuba ku gbogbo bi won ran won te se eyin o mo pe e ma de ni aponle e ma de ni yi e ma de ta ma gbe gegegegegege laarin wa ni ta ma ni ah se wu lagbaja lo nbo yen o afa wa lagbaja ah afa wa lagbaja afa ta medure o ta ma po yin le se mo pa ma po yin le e fura e ma de ni apon lodo ti wa ni ta ni ko yin labuku mo to pe inu wa ma dun si yin ni inu wa ma dun si yin ni pa afa wa re o afa wa re o inu wa ma dun si yin ni ani yeye yin mo kini adegbanu yeye yin ko de tun se ni to tun bi da to ma tun yeye yin ta wa ta wo ni dide si pe abori e daru ni afa wa ro ba wi afa wa ti tuba laye e ma bu won mo ta de ma duro le lori bebe to ba so safa wa ma to bi oni to nre se eyin se be olorun ni fa u like atubu alei awon yen ni tutuba ohun ma ba lo ma wa lori won wa na ta wa buro yi e lo mo pe oba alaforiji ohun lo won olorun ta wa bu oba to ma n gba tutuba rahim to mu tun ma wa n keyan se ko ye yin oye yin keferi ni I believe I believe bo lon ba ma je yin ya keferi ni e mo pa Quran le nta ko yin e mo Quran le ta ko en ta ko Quran mo la fa kan to se video o ni a le pa won yan keferi mo ni ba iwo wo da ko mo nti e lo ma je mo sa le teti ko get out o ti mo ton pe keferi o ko kewu ni o lo wisdom e o lo wi o ni wisdom to ba ni wisdom wa mo pe keferi la wa fa e gbogbo awon afa to ma wa eri fun yen wa ri pe keferi won to ba gbo gbo kewuye n to ka yen o yi e wa mo pe keferi la wa fe he ko ba pa won ki yen keferi o se eyan la sona pe keferi ni ana won afa keferi ni won o gbo gbo lohun ni ko lo tuba won lo tuba lori gbogbo aposi ton se olorun wa ni innal ladina kafaru wa matu wa hum kufarun olorun ni awon en to wa ku sori agbagbo yen to ku sibe to mo pe tolohun so re to gbo ye pe ta lo mo mo so re oye gbogbo e lo ye ko daru o wa ku sori e sharo bolo ba ma ni e ina lagbo furo yi e lo wa le jona lo wa le jona olohun na wa wo pe e kini o sha agbala ila ila la gbo se bo ko ko tele ko fi bismillah di po fo ni o sha agbala ila ila la gbo se bo ko tele ko lo woju maru mendi logun ni o sha agbala ila ila la gbo o ko teni ko woju ko ko duro sori odo ko po fo ohun duro sori odo ohun po fo ni eh o sa agbala ila ila gbo oni ko kan teni pe ko si gbere arobi ni o sa agbala ila ila gbo oni ko foruka gbayan o sa agbala ila ila gbo keferi ni gbogbo won elabo eh mo ko ye yi ara wala ma foriji won laye laye en ton ri ara yin je eyin ko mo e mo be sugbon e wa wo pe ah ehe ta ba te wa ni pe eran fe pon ni pa seru side si tu wa ni ka wa gba fun n to ko ba yin ni n to ko ba won keferi moka to ko ba won awon awon en ti won gba fun mo gba won anobi olohun won wo pe ah seru wo ilo ma ba wa soro seru wo ilo ma ba wa soro lo ba to mo won je e mo ko ye yin ko ye ko ye e mo bolo ba ma n de en to ba hun en to ba hun bi to ba ti hun lo ma ti fa ya en to ba kere si lo ma fa jade po ya duro ti won lorun duro ti won lorun o kere si won but duro si won ma wa duro ti e ko mo pe mi gogo mo control e se koko e ti ra pere polorun lo control mi e ri e mo polorun lo je mi si e ri mo ko je bo ta mo paro sari si to mo eleja didi sari si to e ko mo ko je de pariwo ni gogo gogo awon to n bu mi to n pariwo mi se mo jaja personality sha se mo ri e ri bi mo ti jaja personality pe a to ko buya mi o mi ni gba o se ma buya mi yara ya ti won na iya ti won na se mo se be o ba buya mi ko mu ya mi ko gbe foto e ko ma fi ko jo sinu na ko tu lo si bi sare mo mi ko lo petro si ko sha do si pe eleja atukutu e lolo abele so atukuku e lolo run ko lo petro ko ni eleja ah eleja o ti ku omo en da wa lale a ba fi petro si bi sare e ni bo se wa e awa be petro si bi sare wa lo da petro si ko wa sa na si ko wa ma jona se e wa mi mo mi jona ode
lo bu petrol pe atuku ku e lona run agbara ni po wala ti e ni lo ma yanju atuku lo ma yanju atuku atuku yo ba du pa yo ba pa o pa o pa so mo mi lowo atuku ku e lona eh ida gbo yoruba rada sa atuku duku atuku wo wala ti ni e iwo lo ma yanju yoruba yen fura e ko kun se la ba wa ko je la ba te ma pe se ko ko la ba se ko gba mi o gbola ba wa yin le gbola ba subo o lo la ba to ko atuku ku e lọlọrun wala ti e ni ko ba ni atuku tu e atuku yo ba ti da olorun ja so ko lo bi sare mo mi ko la petrol sibe ko sanan si mi ni tori e folopa mu e wallahi ba ko we pe o ti ya were ni olorun alamo yi di call me fa ina ulaya lamun o mo ni subo ti tolorun o bi ere ko wa so so ku so so lohun abo to bo nu esin olohun abo tora o so sa no bi mo ma wa wo eran a ya bi paper bayi ma fa ya bi paper pe abo ri e ti daru ni oni kaluku wa nko oni kaluku wa nko titi e pe oni kaluku wa nko titi e ma tu ku ku wo olohun aba yin en ta be pe wole ke wa so na ba ti ton phone atukuku e lona run atuku o wala ti ni e wala ti ni e mi te need you ba e mo olorun ba yin anju e se san get ko ti mo so mi o ba yin jaja personality o ba bu mi ko bu mi ko ni asire si tu o ah o se kini kan o o sun lale ana o wa orun o wa nu o do bi daf a record voice e bo je nsun o kon do bi daf ni gbogbo yen ko do mi o ba bu mi ko ni sai si tu o omo eleja didi ko tun ni mommy o teja didi o yoyo ni mommy en ta o yoyo ko tun ko sai si tu gbogbo ebu o lo be bu mi na so ebu o lo be bu mi na ebu o lo be bu mi na so baba alafia kan wa lori program yin ni sheki wa baba alafia yakumullah kiram akumullahu alkarim allah akbar sheki wa baba alafia na wa lori program yen o aki yin sheki wa ayakumullah eyin admi e ba salamu so e ba mi sadura fun sheki wa dada admi ba fe la ba salamu si won ko ba mi ki won ni ki ola ki won ni ki ola ba la ba salamu si won dada se ba mi se ayakumullah ba mi se fun won to won ti mo so ni pe emi o jaja personality baba lafia olorun ba pon yin le sheki wa o gbogbo dawole yin olorun jo ma se ju yori si dada o o olorun ja sorire olorun ni yeye yin wala la hawla wala quwwata illa billahi alil azim to se mo jaja personality ni a ba jaja personality ko bu mi ko so gbogbo e ko ti make ko move me an inch o ba ma bu mi lo ma ma wu e ba pe o si lo nse o si ohun lo nse o si lo nse ni oruju o awon didi ni gbe photo mi won ni court ni sai di situ si o eyin na wo kini to fi sowo yen o fi kini kan sowo kini yen kini awon ni court ni o mo ni se bi awon bi court ba ba ti se ri nlu ti ni yen ta lo lo ru e sowo nu awon ni court o ni eri kini to fi sowo yen mo fi cavalli designer ton pin cavalli ohun ni mo fi sowo ati fasashi wallahi awon afan oni ki ma ma wo gba awon kini yen mo mo ni àwọn kan tí mo ra olówó ńlá wọn ni islam ò gbàgbé obìnrin ọkùnrin ní ọkùnrin yẹn ìsìnlẹ̀ ọkùnrin ní ẹ̀nà fi ẹ̀rẹ́ jáde má lò mọ́ sheik muhammed ọ̀hún náà tún sọ fún mi bẹ́ẹ̀ pé kí n má lò kí ni ẹ̀mọ́ mo náà kẹ́ mo ti gbọ́ mi ní lò mọ́ mi wá lò mọ́ ó wá di pé ó lè àpamọ́ yìí tábùlù mi ò báyìí tì í mú ó lè àpamọ́ yìí ní lókè
yo ko ma mu wa jade la ko ma tun fi so ko ya wo n to pe ni kini alawo leleyi o eyi were e a fe le bo ori yin ti daru ori gbogbo yin o ti da gbogbo be se n gbe kiri yen te gbe kakiri pa alawo ni o awon mi ni court ni o awon mi ni kini ko e ba mi be lowo won pe awo wo mo se se bogun ma nro alawo e fa si mi fa yin kanro la kun awo wa yin kanro la kun kedun kedun fakiduni mo la mi wa ani ko ba mi salamo sa fa wa dada e gbe ko ri won mo gbe salamo e o ma se ma wa won loke ni ko ri won e ibire mo nbe lowo yin to ba logun to nje sasimi kari lati jojo yi se ri poju titi un fi lokun mo wali mo tabudu na mi ndu ni lai afalata kilun e ni la kai lori eyin eyan rondo rondo tani keferi ko eni ti o ba ti gba to ba gbo pa na bi so pe olohun so pe ti o ba ti tele keferi ni awon afa yin te nponle pa woli olohun ni won woli olohun ni won okay o gbogbo woli olohun to ba gbo pa olohun soro ana mo soro kile ko se to ba je woli olohun kile ko se en te ba pe woli olohun to ba gbo pa olohun soro ana mo soro kile ko se ibere ti fe bere niyan o en to ba je woli olohun to ba je afa olohun to ba gbo pe a mistake to hun se re un to lohun so re ta no mo so re ki lo ye ko se to ba je woli olohun to ba ja fo olohun ni ki le ko se ibere mi ni question mi ni la le feyin ya wa en baba wa anybody to fe pe wole ibere ti fe be la le ni yen eyin admin e ba mi tag number mo be ibere mi gangan ni yen o en to ba je ni olohun te gba pe eni olohun re to ba gbo pe mistake ohun re ki le ko se se ye ko tun ma o ye ko option se ye ko option to gbo pa olohun so pe ana momo so pe so ye ko tun option mi so ye ko option ibere mi ni kan ya wa ka wa fun mi ni eri pe a ki lo de tori pe olohun so ra na bi so ro se dodo ni ko tele ni eyin baba wa eyin afa wa eyin brother wa e pe wole so ye ke on ni option to ba gbo pa olohun so ra na bi so ro se ko tu weri ko tu ba weri mi se ko weri mi e po wole ibere mi niyan ko lo ba ma se se rorun ma pe number e ma ma pe te ba fe e pe number ori program ni afa wa ah o ma disturb system ni mi on gba ke o ma pe number mi ta ba ti se program lowo e je ki n pe yin baba lafia lo pe wole wa alaikum salam wa rahmatullahi wa barakatuh e jo ijo mi te ba fe pe number program gangan abi ke send the message si mi ah da ko mo ola eto ten da si ibere te biri la ni ka wa na office se ka da si e tag number mo be e mo binu to ko si wala oju ni tin seka dawun bere yin abi bo e dawun bere wa baba e afa wa le je seri alakoko adua na ni a ma se fun yin naam nitori anabi muhammad sallallahu text messages si oni ko tagge mo be mai se tolohun to si se tohun ko ni de ke fun mi adua na a ma se fun alaji wa sa'id an gbo yin sheik olohun o si ni ja e se to dun mo wa anu asigbodo ko sadua idahun yen ni wipe gbogbo en to ba se nti o da se n gbo mi agboye to ba se nti o gbogbo en to ba se nti o da ojo mode ni o jagba ni tohun na si mo gbe tohun se yi o da ko si n to ku o ye ko tuba ni ko tuba hmm
tuba olorun wa fo gugu ese re yo mo yo wa dabi omo koko ti o lese olorun to pe nta ni anabi muhammad sallallahu alaihi wasallam lo bi so pe atari mina zambi kama la zambalau sallallahu alaihi wasallam ene to ba ti tuba ko ni bi ese kama la zambalau be ti o de ese ni sallallahu alaihi wasallam so ye ibere mi ni pe beyan ba deyan ba je re to ba jo ni gberaga amo gberaga ati kari mi ke ife ke yo tuba ko ni bi ese boro te yo fi ku si bi ona mo kan igberaga igberaga ohun na lo ko ba abi to libi ko ni to je egun baba anabi abi ya abi baba baba anabi ti anabi je wa so pe tuba Etuba, on est là où la lima la motu. Aou Hisaru massa batte. La wa jadita ni Samuham bizaka mobina. Ha, il a n'a vu, il wa dit. Sallallahu alayhi wa sallam. Il me king tuba. Ah, ti ba jolé bou. A torota ou yo manso. Oh, bali comme batte, il a n'a vu. L'ori koko wa bata n'a vu loa vu kou. Allah. On a wa ne n'a n'a. Et il dit au babel kou. Sonono ti o fe ku sori keferi ti o fe ku sinu siriku ta ba bi se to ku di e ka to ka tuba leyin ta ba tuba olohun o gba wa leru a tu gba reward lodo e bo di je ni esa ah ayakumullahu sheki wa olohun ba pon yin le gbogbo dawole yin kolon jo ma se jo yori si dada sheki wa baba lafia mi fe gbe moto yin jade ni o ta fe ki gbe moto yin jade ma gbogbo yan mo pe yin le salamu si wa se nje omo pe yin le nti wa e ba so ke baba alafia lo la yin gbogbo eyan ti mo an in the whole world won ti mo wa to baba alafia afa wa ni o awon no npe o ha lara awon afa wa ti won ni pada ku on bi jalabi to na won o se mo ta ro won mo dupe to mo dupe olorun ba mi dupe save us olo ni baje eh eh o da pe ne be sadura fun gbogbo awon eyan ni jo yen mi eraye pe wole gbogbo eye bere latori alaji wa eh esi lo lu awon eyan po alaji wa na kibu laburor se wa mo fo lohun so awon eyan po to fi nkan ranse pupo won si se olohun lojowo tan lowo yin o amen olohun pataki olohun ti yin o ni baje se ko so lu ni baje eyan po won po won se olohun le je ki nkan yo baje eni to ba ti se to ba ti wa lona ti o da eje atuba ituba ko ni kiyan de ni yepere o beni won gbo yin ituba ko ni kiyan o de ni yepere beyan ba tuba eyan o de ni abi eyan o de ni yi eyan o de ni apole eyan o mo je nbi alali beni o ki network fi yin le o to network an gbo yin bayi eh gbogbo en to ba ti se e mo jaro ta ba ti se to ku die ka so mo jaro gberaga bayi mo ti to bayi mo je se kini to e je atuba ta ba ti tuba olohun gba wa leru a si ra ponle a ri yi lodo e gẹgẹ bi oro re to ese pupo sa o anakunla ese pupo sheki wa lọwọ baba pon ile gbogbo dawole yin ko lọn jọ ma se ijo yori si dada ola la haula wala quwwata illa billahi alil azim ese pupo sa gbogbo gbogbo te nfe ko lọn baba se fun yin te fe ko lọn jọ ma bi sadowo ese pupo sa ora assalamu alaikum warahmatullahi wabarakatuh All right, sir. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. What the tag number more kini o? To. Ese pupo sa o. Afa wa baba lafia. Idawole yi kolon jo ma se ajo si dada. Eyin ta be po wole, e po wole. Lori oro ta nso, ibere mo nbere. Tori pe awon afa ele bo yi. Won wo pe oju ona ta won wa yi o awon o le yi pada o awon ta won o awon o ni gba
gbogbo to ba gba la won ma fun awon fa lo ni awon ma gbogun tesin ton ni ninu rori ti won awo de ni sabosi kilo lohun wi kilo na bi wi lo na pele sin lodo titi wa eh en ta fe po wole ibere ti mo nbere ni pe iru awon eni ti o tu fe change mo yin lowo o awon olohun ni pe ka tuba olohun ni atuba o ngba to olohun ti ni atuba ki lo ko si mi ok nigba to olohun ti ni atuba kuro ni bi ese awon afa to ko to atuba iru eni wo ni won salaamu alaykum wa rahmatullahi wa barakatuh Amen. Olorun ki oda ku ti oba yi won lokan pada amen bi awon afa elebo buruku yen won ba aye je pupo ju awon afa elebo mo de create oruko fun won o de ndun won afa elebo babalawo afa o de ni bombe gbogbo yen o de npe won be do la lo alhamdulillah mo ti pasuno yin afa elebo babalawo afa awon afa elebo awon afa elebo oro komo gan le pe won ji o si e meji nbe wallahi tawon eyan na si mo sugbon latara abosi tomo eyan ma se fe mi ara won be ni won a ma so yin pe e ma pe won lelebo awon na si mo pe lebo ni won kilo de ta ma pe awon ti won bo gi ti won bo na ti won bo nkan mi lelebo teni kan wa fi islam le oju tohun na wa ma bo ina bo igi yen labe ti o tun a ma polowo re te wa ni pe won mo po won lelebo ke wa ni ki won wa pe ohun ko ye mi o mi mo ro ko ta fe po o si fa won elebo ka ma pa won lelebo ka wa fi awon ti wa le ka ni pe e tori pe won se islam die die ah elebo ni won o elebo ni won elebo to daju ni won fun beere te wa beere naam wallahi ko si nkan kan to ye won ko si nkan kan to sapanle fun won ayo yi pe ki won tuba ni ituba to mo parangeda gege bolohun ba ti request re lodo won bi pe e tuba eyun ni gbagbo ododo e tuba ni ituba to mo ituba ti e tun ni pada si bi ese yen mo lai lai jama afi ko je yi pe won tuba lo sodo olohun oba ti won oba tuba ti won ba fi lo pade olohun oba o le pade olohun ba won daada o tori pe olohun ba so fun won ninu alquranil karim olohun ba so wi pe wa ma kana al mu'minin wala mu'minatin idha qada allahu wa rasuluhu amran an yakuna lahum al khiyaratu min amrihim wa man ya'si allaha wa rasulahu faqad dalla dalalan mubina olohun ni ko to fun mu'mini abi mu'mina lobirin nigbati olohun oba ba ti pari oro ati ojise re ki won wa tun ma lo wa awijari kan abi ki won ma wa ti won ma da salesa funra won ninu alamori won olohun oba ni ko to fun won o tori pe ni keni to ba ti lo ya pa olohun oba ati ojise re iru eni be o ti sonu ni isonu to foju han gbangba ni isonu ti o pa mo rara to je pe o han yo han si gbogbo awon eyan na mo koda te ba lo bi won lawon adugo te ni kokan won gbe pe afa yi kini royin re o ni royin re dada o sugbon to ba kan wi pe enikan wa soro wi pe won la fa lagbaja si bayi aya ko ye ko na so baun ko ye ko so si ta gbangba mo abosi won pe be abosi ni kolon ko la wa lo won kolon ko so wa lo won o amen anabi wa muhammad sallallahu alaihi wasallam
anabini la yu'minu ahadukum hatta yakuna hawahu taban lima jitu bi to anabini ani kankanu yi o le ti je oni gbagbo ododo ti o fi ife nu re ti o fi tele nte mi anabi muaba sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam anabi wa so fun wa yi pe kama sebo kama si ogun iru ogun wo ni ta ba ni kama so ogun ogun abenu ti ogun ta fi se ara lanfani ta fi se iwosan ara la nabi ni ama se ni kila nabi wa ju gbogbo ti bo na ba wi kila nabi juwe re fun wa fun o gbogbo awon ni ta fi sanfani fara nabi juwe re fun wa be ni o zaitun aba sauda awon iya oni tora kunmi kolon ko ba si dada fun won olo ja soriri araja ramota oni tora kunmi la nilu london olo ja soriri awon ti won tan kan nabi fun won yen ni sallallahu alaihi wasallam nabi juwe kokile yu fun wa sugba won ti o da anabi ni amade be sallallahu alaihi wasallam eh gbogbo e na la ma se papo gbogbo e na ogun na logun je ofo na lo fo nje oloruko meji ofo na la pe ofo na la pe sanabi wa so n to da fun wa ni o so ah ki won lo de tan wo le fi fe nu won kan le ki won fi tele ti anabi wa muhammad sallallahu alaihi wasallam ah afa wa sa'id kolon ko ba se dada fun yin amen kolon ko ba se dada fun yin amen wallahi e ma beru e ma paya olorun ba so ninu suratul ahzab olorun ba ti so nipa awon ah pe ko to fun mumini lati ma wa adasa lesa kan fun ra re leyin to olorun ba ti pari oro ninu sura yen na ni aya 36 okay olorun ba ti so iyen te ba lo wo aya 39 re olorun ba nso fun wa pe alladhina yuballighuna risalati llahi wa yakhshawna wala yakhshawna ahadan illa allah wa kafa billahi hasiba iyen be yin wi eyin gan ni aya yin ba wi toto olorun alladhina yuballighuna risalati llah awon to je pe won jise olorun oba won fi risala olorun oba won fi jise iti anabi wa muhammad sallallahu alaihi wa sallam to fi kale fun wa o na ni nkan ti won polongo wa yakhshawnahu won se paye olorun oba yi wala yakhshawna ahadan illa allah won wa paye ni kankan mi ma aya fi olorun oba yi nikan soso allah wa kafa billahi hasiba olorun oba na ni oba to to ni oba to ye pe yo sisiro fun gbogbo eda jamaa eyin gan ni aya yin ba wi e ma paye nikankan won e ni lati paye nikankan won gbogbo nkan ki nkan to ba wu won ki won so awon won ni e to ba wu won ki won gbe awon ni won ofori ara awon ni won ofori ara won gbe bi won se won awon ma gbe bo e lo gbogbo ori ta kaakiri won gbe bo ni se tutu se tutu o si awon elebo gan awon babalawo awon gan gbe bo to won mo awon gan ni won ma gbe bo lawon afai bi won lo ma bo nkan maru alaro teni eleni tin dana jeje bi ki won dali on leru gbogbo se bi aye patapata lo pin sowo won wallahi be se nso yen be la wana si ma pariwo re ni masara si wa de bi pe mike wa kini speaker awon awuja yen aso di bi meta kora to n gbero pe ka fi kan kon ko je merin won gbo ka kiri gbogbo adugbo won ba wa masara si pe kini kan won le nso bayi pe kini kan koyeke mo so sinu microphone koyeke mo en so awon eyan nu sawon ti won gbo ni won so wi pa won so nu ni abeyin le ro pe won so awon eyan nu o e da bi jo fa njo yen o mo lagbara bi e to kolon ko sanu fun wa bi won se mo se niyan bi won se mo se nu awa na si mura won kan ati mo gbe nti o mo se won mo ba wa lo ko je won ni awon ti won mo da ri omo ru ati won mo ni ko mo lo gbe miliki fun ya won awon ti won mo se kini kan won wa le ri evidence kan bayi gbogbo ti won ba so npa yin won o le re evidence kan bayi sugbon nkan teyin ba so npa won ese kese la won eyan mo po wole won ti se femi won ti se femi won ti se femi ta lo soro kan amuku jade ni ta won eyan mo mu proof jade teyin gan o si ti gba research lori re ko to di wi pe egbe won sita egbe won sa fefe be ni won ni pe kini kan wa ru sunna ye kini kan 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 se ba na mo se bayi e mu proof re wa قل هاتوا برهانكم ام بروفو وا او ني بروفو
won ke ma so na ni ka won yin o le sa ma dai ba ti kuro lodo won ki won o le ma ri awon eyan gba lo won o le ma ri 419 se fun won e awon na won sadua fun wallahi ko sadua kankan ti won se fa awon eyan ayo wi pe etan buruku be etan buruku o ani igbagbo re ni o jadua re o gba igbagbo wo le tin jale ni ten sadua fun igbagbo wo le tin na sowo riba igbagbo wo lo ni ton sadua fun wala sewo igbagbo wo lo ni ton sadua fun kristeni igbagbo wo lo ni ton sadua fun to won ani ka won la won sadua fun won wallahi ti kaluku ba duro dede lori ese re ti kaluku duro dede lori ona tolohun to nsi ise re bo si ye ko se pelu bi sharia islam ti la kale fun wa ti o jambo omo la keji ise re o ma lo dede ko ni si wahala sugba kaluku na o le ni won ma je kon gba e o le buruku o le buruku ni wa o le o le gidi o le ọlọ́run ayọ̀ yẹ kí wọ́n pa ìwé wọn lórí olè gidi tààrà. tó bá ní ẹ bá bẹ̀rẹ̀ pé ṣe kí ló ń ṣe tó bá ní ṣe àfá ló ń ṣe ẹ ló ń gbé tó bá ní kí ló ń jí ẹ ní kí ló ń tà olè tó bá ní kí ló ń jí ẹ ní kí ló ń tà kí ló ń tà. ìwọ ni pínpọ́tà ẹ̀sùpọ̀tà ọlọ́run ìwọ ni pínpọ́tà ẹ̀sùpọ̀tà ìwọ ló ń bọ́ ọlọ́run ló boya yo so gbo on ta siri asiri na bala siri e yo le awa bala siri se bi nkan to ba pamọ se bi nkan to ba pamọ la gbe la siri e se ta won gbe han si ta ki gbogbo eyan o ri to fi da siri to fi din ti an da so bori se labe yara ben won ele gbe han saye to ra buru ni to ba je gbe daada ni bi qurani ki lo de te gbe han si ta ke se ni ta gbangba nan sa qurani ta gbangba o ṣùgbọ́n tí wọ́n bá ti fẹ́ ṣe ìwà àbàjẹ́ òun ni wọ́n bá ti fẹ́ ṣàbúrú nǹkan ọ̀rọ̀ yàrá wọn ò ti lọ sí ó ní nǹkan kan tá a fi kún afimila ìdípò ọ̀fọ̀ ní tẹ́ fẹ́ pọ̀fọ̀ sí ń bolẹ̀ ti rí kí ni ọ́ríjì nǹkan tẹ́ fẹ́ pọ̀fọ̀ sí tó ni wọ́n mọ̀ sí bísímìlá sí ó túmọ̀ sí pé wọ́n dẹbọ pọ̀ mọ́ bísímìlá wọ́n dà pọ̀ mọ́ra wọ́n múra mòlúdì nísìn ajẹ́ ń pariwo wọn lórí máìkì fún gbogbo àwọn ẹ̀yin yáwọ̀ ẹ̀yin bàbá wa ẹ̀yin bọ́dọ̀ àwọn àtẹwà lórí prógrámù ṣẹ́láwọn àfọ onímọ̀lúdì yẹn babaláwo ni wọ́n o ẹ má fún wọn lówó olè ni wọn má bá wọn ṣe ẹ má fún wọn lówó wọn fẹ́ ṣe mòlúdì wọn fẹ́ ṣe mòlúdì ẹ sọ fún àwọn onígbàládà wàláì onígbàládà pẹ̀lú proof onígbàládà toro ran baje lowo ni yo tun gba ese kese ko fun mo lowo pa me se mo ti o ma je ya to ta mo so fun e o ododo oro ni to ba fun ko gbo awon osati wa toro ran baje lowo ni osati sa wa afa mu folon so afa wa suleiman so ke na ki bula bro gbo won ti ma tin se program ki won ma fi kun gas ko won yi won ma se moludi lo ti ti wo inu ramadan ni won ma se lo ko da elomi o tun papo mo lailatul qadri to tun lo n fe se won tun se lailatul qadri na won tun se lailatul arafa ko si nti won ni se tan bene o le le won sa fide ko won sa fide ko lowo awon eyan e won so fun won ma so fun gbogbo awon eyan patapata won o gboro fun won lo to re n to ba fun won o na tun support ibaje ni je ti won ba invite to ba lo won ojo jiya re ni bene o eni won ma ba fi kun pẹ̀lú ògo ọlọ́run ọlọ́run ò sì ní pin yín pálágbára ọlọ́run inshàlá ṣe rí èyí tẹ̀yìn ń ṣe yìí òun lọ kárí ayé èyí táwa ń ṣe àwa ń ṣe tiwa lábẹ́lé nínú àdúgbò wa ni tí ó kọjá orí máìkì àdúgbò wa. àwa wọ yín ta kẹni tó ń bẹ ẹ má sàpamọ ẹ má lọ di àwọn àfáà tó ń ṣe wà sí wọn nu woro. ọlọ́run sànú fún wa sẹ́rí ìtẹ̀sẹ̀ ìyàwó náà sọ́pọ́tì yín ó kárí ayé ní kárí ayé pátápátá ni àwọn òpònú wọn tó wá ń gbé síta ẹ lọ lè wo fídíò rẹ ẹ rí nǹkan tó sọ táyì mọ̀ pa sí kiri àwọn làwọn tó àwọn ń fẹ̀ di ara wọn síta ọ̀dẹ̀ ni wọ́n mọ̀ páwọn ń pèrò sọ́kọ̀ ni àwọn ọ̀dẹ̀ ọlọ́run ti tú àṣírí wọn yẹnyẹn kò yé gbogbo àwọn èèyàn tẹ́lẹ̀ àwọn ọmọ wòye pé àwọn àbá ti ń ṣàdúrà fún wa àwọn àbá ti ń ṣe kinní kan láìsí yóò ń ké sẹ́ẹ̀tì àwọn àbá ti ń tún ayé àwọn ṣe láì mọ̀gbẹ́ ń ba ayé àwọn ẹjẹ́ ni wọ́n ń ba ayé wọn jẹ́ wọ́n tó ń bọ̀rùn wọn jẹ́ wọ́n ó júwe nǹkan kí nǹkan ẹ bọ́ wọ́n ó júwe rẹ̀ fún wọn wọ́n ó dìdì kudì sí wọn nígbà àyà ló fi sim káàdì sí wọn lára wọ́n wàá sọ wọn dẹrú ayé wọ́n ni wọ́n ń tún ayé àwọn ṣe gbogbo wọn ò ronú áhírà ayé yìí nìkan wọ́n ronú pé bó láyé ọ̀sá ti dá bó láyé ó ti dá áhírà ńkọ́ kí wọ́n sá ti jẹun
iyen ni wan se awon eyan na so awon eyan na ti won na nbe o sugbon e de ko ko face o gangan ni rasul umar o gangan ni akori oro o yin ni aje oko yen ju ko nbe ka to afa bo sodo awon eyan tawon gan na ntan ma wi pe kayo sale da won gbagbe akhira tawon na lo ba won sugbon won ti won jo ni baje gangan oni ka won o ko mo ibe oni baje won bẹ́ẹ̀ oní bàjẹ́ ni wọ́n ìbàjẹ́ gidi sáàmù ni wọ́n se nínú ẹ̀sìn ànábì náà sì jálàbí kí ń lóòsè ó sì jálàbí òpó àgbàlagbà ó lọ máa jẹ aṣọrí burúkú o tí yóò bá aṣọrí burúkú tán aṣọrú ẹ̀ jáde nínú ayé rata orí burúkú ayé wọn ọrùn gbá àrùn ni ànábì náà sì jálàbí ànábì sì jálàbí subhanallah lẹ́nu rẹ kọ́lọ́n kó sànú fún wa inshallah taala ejeki yonda yin pelu ogun olohun asi wa lori eto inshallah assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ese gbo sheki wa olohun ba po yin le gbo dawole yin kolon jo ma sha ju ori si dada ise olohun te gbe dani ta wa na gbe dani o je po lodo ni mi kolon jo ma sha se mi na do ni mimo assalamu alaikum en to ba ti mo qurani eso lodo wallahi alazim tori qurani gani oga ezi ongan jazakum allah khair assalamu alaikum wa alaikum salam wa rahmatullahi wa barakatuh en lesa to en ya wa en baba wa e pe wole bere ta n bere e pe wole so si ta won afa yin se lo fe so si ton se lo yen se ko ma se lo so ma barada tani keferi se ni to e pe o ba gbo olohun so pe anobi so pe ti o tele iru eni wo ni lodo tin mo bere e pe wole number wa ti free sori o free en to pe lati america yen kon jo tori to olohun mo folohun be yin pe mo o di lati nkan mo folohun be yin tori brother wa yen won pe afa ni won a de bodo je kon kopu on to wa lenu won kopu e sile ka won yen jafa ni nbe se ra won to pe ra won na afa yi won ko gba yin ni em ale ma ri won ko ma se video ko ma pariwo sai ri si tu awon eleje ade mo le mo eleje didi ko ma pariwo ko ma bu mi gogo ebu yen o ni mi ni o tori pe bi mo se n ja se won yen lo n du won gan o n du won gidi gan pe ah bobo yi o ti le gbogbo awon customer won lo o n du to n du won gan ni yen o assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh muhammadu jaya naam lati malaysia kilo de awon afẹ lebo na ni oro won la nso a le dawo duro gbogbo eni ti o ba di tele oro alqurani ati oro jise nla muhammad sallallahu alaihi wasallam to de aiti sabe umbrella muslimi keferi mi ye keferi original ni o to tun ba re ni pe sa kiyesi to ba tun wa re ni pe sa kiyesi to tun wa ti o tun wa gba iru eni wo ni keferi eni ran ye keferi eni o gba degree to ba leyan ya keferi n pe keferi e wa ya degree o ni degree awon ni olodun ti soro won nu quran to o ni inna ladina kafaru sawaun alayhim anzartahum am lam tunzirhum la yu'minun oni deba won nu won be ba won nu won ni gbo won ni gba olodun wa ni khatam allahu ala qulubihim wa ala samihim wa ala absarihim gishawatun wa lahum azabun azim olodun lohun di won ni eti ohun di won ni oju ohun di won ni okan iya eleta elero o nbe fun ru won edupaya to tele egbele olodun wa ni sumumumumuyun fahum la yarikun oni khatama allah ala qulubihim wa ala sam'ihim wa ala absarihim gishawat wa lahum azabun azim wa minan nasi man yaqulu amanna billah awon gongo ni ye o be nu awon eyan e o don lati london tom o be nu awon omo eda adamo tom ma ko mo ni billahi wa bil yawmil akhir wa hum oni ro ni won wa ma hum bi mu'minin àwọn ni wọn mọ sọ pé àwọn nígbàgbọ́ nú ọlọ́run àwọn nígbàgbọ́ nú ọjọ́ kẹyìn wà máa hùn bí mu mi ní ọ̀rọ̀ kí n ṣe mùsùlùmí bẹ́ẹ̀ ni àwọn àfà
àwọn àfọ ògún ọ̀tọ̀ sí nìyẹn àwọn ọkọ bíi bísímìláì dúpọ̀ ọkọ̀ àwọn olóńdè àwọn olóòka àwọn àfọ onígbẹ́rẹ́ arọ́bí gbogbo bá ń jẹ́ tọlọ́run àtayé iná ti máa máa kẹsàn án gbogbo àwọn ọ̀nà ẹ̀sán tó ń kó náà ni wọ́n ń ṣẹ̀sìn tọ́ọ̀ bá túbá torí ọlọ́run ọba ọba aláàánú ni ọba aláforíjì ni wà láì tán bá túbá ọlọ́run àforíjì wọn ibi tọ́lọ́run láàánú dé àánú ọlọ́run ọba is incomparable to any man's mercy. That's why Yazalijalali Wali Ikram. Ọba aláàánú ni àánú ẹ̀ ọ́ as in you know ó superior ẹni àánú láyé tán bá túbá túbú ilẹ̀ láyé tá ọba tẹ̀nàṣúwà ọlọ́run ọba ó forí sí wọn gbogbo ìwà ẹsẹ̀ wọn bá tún sọ́ ọ́ di dáadáa fún wọn àmọ́ tán bá túbá àtayé ìná tí wọ́n máa ṣe ẹ̀sìn kò sẹ́ni tó lè gbà wọ́n là. Ẹni pa iṣẹ́ sí lọ. Muhammadu Daya. Náà ẹ máa tẹ̀ sójú ẹ lọ. Wọ́n ṣẹ̀ sí lọ ní. Ọ̀ọ̀ni bọ́nú ẹ̀ sí. Ẹ máa tẹ̀ sójú ẹ lọ. Ọlọ́run ò ní jó rẹ̀yìn. Orí lẹ́rẹ̀ àwa náà. 24/7 Ilé bẹ́ẹ̀ bá ti ṣètò báyìí a máa wò gbèjú ló ṣàfàdà ìlú mú ló lọ báyìí. Kí ló wàá kù? Bẹ́ẹ̀ pé mo fi sí Hollywood ni. Ṣé ẹ̀ ní tẹ̀ sójú ẹ̀ wọ́n àwọn aláwọ̀ yìí ni tọ́jú ra wọn láàfà. Bó ṣe ń lọ lọ́la ṣe ń tẹ̀ sí kó máa lọ bẹ́ẹ̀. Ìwà láì ọlọ́run máa ṣàlékún iṣẹ́ àtàkùn ẹ̀ lórí gbogbo wa. Ọlọ́run ò ní fẹ̀sìn wá sí wọn lọ́wọ́. Ọ̀nà àṣùbù náà lọ́wọ́ wa ní ìmọ̀lù wákìlù ní ìmọ̀lù mọ̀wúlá ọ̀yá ní ìmọ̀nàṣù. Èmi bẹ̀rù. Ọlọ́run mọ̀. Ìgbìyànjú ni. Ọlọ́run mọ̀ ohun tó pọ̀ lẹ́rù yẹn àti kékeré mi lọ́rùn ti pé ó mọ̀ ọmọ ìyọ́kù mi pé. Màṣálà. Láti kékeré mi lọ́rùn mọ̀ ọmọ ìyọ́kù pé ohun tó máa ń jẹ́ ìbẹ̀rù yẹn. Èmi ò mọ tó pọ̀ lẹ́rù o. Èmi ò mọ o. Mi ò dá mọ o. Ọlọ́run yọ́kù lára mi pé ẹrù ó yọ́kù bẹ̀. Kò sí o, kò sí tòótọ́ o. Ọ̀rẹ́ nínú rẹ̀ ṣe. Ọ̀rọ̀ rẹ̀ tó bẹ̀ tòótọ́ ni. Ọlọ́run láti kékeré mi lọ́wọ́ ti yọ́pọ̀ lára mi. Máa ń wo gbogbo ọlọ́run pé kíni. Kí ló bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ni. Ọlọ́run máa yọ́pọ̀ lára mi ni. Ọlọ́run máa yọ́pọ̀ lára mi ni. Lágbára ọlọ́run ní mọ̀ọ́sì, àwa náà ní mọ̀ọ́sì. Oṣù ni yọ́pọ̀ gbogbo wa wọ́n ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n kò kí ń tà sí ara wọn. Ọ̀rọ̀ ọmọ ló máa yàtọ̀. Ọ̀rọ̀ omugbo àwọn tó ti create ọ̀rọ̀ ọmọ ló máa ń contradict ara wọn. Ẹyẹ wọn àwọn àfáàlì fún náà gbogbo nǹkan tó máa ń ṣe ó máa ń jọra wọn báyìí ni. Bẹ́ẹ̀ni o. Ẹyẹ wọn àwọn àfáàlì ẹbọ oríṣiríṣi style náà fi ń gbẹ wọn wọlé. Ọ̀tọ̀ ló ní orí màálù 27. Ọ̀tọ̀ ni oní kan máa fi bísímì láì bí pọ̀ ọ̀pọ̀. Ọ̀tọ̀ ló ní ẹrí mọ̀ ń ṣe èrè gan ojú yẹn. Idán ṣe gan ojú wèrè lọ. Ẹ ṣe púpọ̀ bọ́dà wa o. Sàlámù àlékún àbúrà. Wà á lékún sàlámù àmọ́tún àbúrà kàtó ẹ lẹ́sà. Sàlámù àlékún o láti London. Ẹ ló láti London. Sàlámù àlékún sà. Wà á lékún sàlámù àmọ́tún àbúrà kàtó. Ẹ pẹ̀lẹ́ kwètò. Àwa nìyẹn sá o. Àwọn yẹn tẹ̀ kú ẹ̀tàn. Àwọn babaláwo àfa kú òṣì. Àwọn kan kú ẹ̀tàn, àwọn kan kú ẹ̀tàn, kú òṣì. Ọlọ́run ní jọ rẹ̀. Ámì. Ọlọ́run máa dúró tì. Ámì. Ṣé ẹ ní ojú tá a fi ń wo àwọn kinní yìí? Ṣé mo di everyday tẹ bá ti ń sọ̀rọ̀ àti tá a bá ti ń rí àwọn nǹkan mi? Ìyẹn máa ń rí àwọn nǹkan tuntun. Bẹ́ẹ̀ni. Tó máa ń jọ ìrírí pé lọ́rọ̀ tí màdà tó ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà yẹn, kí lorúkọ wọn náà? Ìjàdó máa sọ kí wọ́n kọrin fóun yẹn. Ìyá tẹ́lẹ̀ Kristẹn làwọn yẹn. Bẹ́ẹ̀ni. Ẹ̀rú bàbá yẹn sọ̀rọ̀ ń jọ yẹn. Etí mi sí màmá yẹn tó fi gbọ́rọ̀ yẹn. Ìdàn bá yẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wíjì tó yẹ kúrò tí màmá yẹn sọ. Ọ̀tọ̀ ọ̀rọ̀ ni. Ìmọ̀ pé máa ti rí àwọn nǹkan mi nìyẹn, máa rí àwọn nǹkan mi tó dífẹ̀ wàláìtàláìsí wọn bí láì láṣẹ láwà ara àwọn tí ó kògùn dànà bí. Wọ́n wà náà àwọn àfáà lẹ́yìn ò bá wà náà tó máa bá náà bí jagun.
10% ti won lo ni gba logun ni won ti gba logun ye ti awon da ko lo hmm o tun wa kada di mona fit leyin gba yen o so ko lo ko won ni ogun ta na bi o ri nta na bi so nsin ni gba yen ta won kan ogbo hmm ya bi la bi ti ogbo ni awon ire yi na ni won ogbo yo be ko si ya ko pe anabi soro ni si ati pe anabi soro ni gbaye hmm da won ni lori nkan ti awon fe se balawon o le gbo bi ko ma se awon isin yo in to wa je baluje to po yi nbe ko se ni kan to soro yen ni problem o pe boya apa kan ti mike lowo o wa so awon afa yi ti wa lori joko be ni e wa nbe to tin so awon oro to nso yen awon yen gan ni I don't want be. It says that only book could not join you. But oh my God, don't show me no one. So if you can't join me, only can you not join me? You mean the only book could not be? You mean the only book could not be me? But man, no car, no road, no so. You just like you so wrong. You don't have to want to make a road, my so. But no, so if you want to join me, oh yeah, how so far? I want to marry. O ye kon so fun ko si lo nse na o awon ye mo o ye kon so fun ko si lo nse but erun ba won ni bo je won lo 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 to ko lo ri group la won na do lo wallahi la se la wa te ni ko ma so ri group te ni mi ba be be ti o ba di so pe nkan to nse yi ni ko da o lo ri group lo ni ye na ye to to olohun te ran te so ri group na fa le yo ba won po hmm inu le je ki e le pira won sa ki si ni gbo yo mo se kan ti a ma ri ko soro ko si ko si ko si gaga e fere to se ti o da oju ra won sa do fi ri nda yen hmm oju o le fi ri nsi hmm oju o lu mo la gari tin ka ki pira yin lu su lu mi hmm be o se sara en sara won What if we do? Ijawo won o nse o nse nbe mi kini won kini se ta kini mu ka si to nda to ta ko to lo so ta mi so ki won ti bo mu sa o agree e to ko e mu sa di won da mo ni ko fun ma si don ma spread da wa so o spread da mo o spread di o se di wa na suno se di wa na wa la da la sun bi la la si la o nkan wa ni le yoba lo yato bẹẹni o mo lo ma tun leko kan mo ma tunu ni mosque awon agbo ni mo ti ma kiro jimo ni mo ma ti ki juma service which is to the Pakistan ko la du wa e tete brother wa mo o di eyan le o tori olohun e je sari so duro se wa kiro juma ti me mosque na le fe mosque mo ti kiro lana juma service eniye wa so ro ni park da wa so ro pa e le so ro ni pa quran e le to ni be lati so ni tori pe iko ebe bi pura ebe ka ebe bi dajo para ki lo se le ti aya ye bi so kale ki ma lo bi so fo sa de lori aya to so kale yen abi ile ma ti dajo ko mo ko de kura o ko gbe ngi sa se se pa ko ka to ba ti ke o ni mo pa e ma da si be ni o o ni da ti lo wa mo yen ni ko mo ni won si ki lo se le e to se le ti aya ye bi so kale
wo gbo robo le beto to sile mr afin
wo gbo robo re be to to sile wo wo le aye bo se ni babalawo babalawo ayin lo ti safa iwa afin afin babalawo o to gbo gbo awon ebo yin gbo ebo wo na yin na wo gbo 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 to to le wa aye bo se baje iwa afin afin babalawo afin babalawo o ni kure pa to babalawo lo si to si ori e daru se mi wa nlo babalawo babalawo ni o babalawo kon fa babalawo lo seyan yepere olodun fe mercy eni bo se wa e o kini o sura ra mbo en jo da fu were jajati iwo babalawo yen sori re o okay na je no si camera le lo kon me mbo aye e lo baje ye mi ora yesu lara okay mo ni camera mi nle ye lo camera mi to wa nle to wa n to si mi safi ma wo se fun yon emi o mo to di ori buku to se wa afin mr afin afin babalawo ori e o ti daru eh iwa afin e ori e se kini ori e ti daru to se babalawo kaki ori e ti daru ni sa eh kiri wono wa ma abota ko wa ma so anga face lori program wa kilo se na sori e daru ni pol babalawo to se kini o le kini o so ara o go lo gba customer ma jala re latale lo ko ori customer kokon mo mr afin afin eyin eyan babalawo lo se e je gboruko e jale lori facebook babalawo ni ma da lo babalawo eyan rodo eyan rodo rodo e wo eyan jaku jaku babalawo babalawo ni o olosi jati jati o wa ohun na a ma comment a ma babe eyan rodo rodo a ma show anga face awon eyan labib lagbaji oruko eyan ara nta pe ah omokunrin to ba de loju pe oni to nje lowo kile to mo ya san kan si mi oni kure po o ma pare ni iwo abori e daru pelu gbogbo babalawo si to nse se mi wa nu en ti en deru abori e ti buru pelu gbogbo were to ni lowo o ni kure to ba san kan si mi iwo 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 eyan rondo rondo e sa were e to ni si mi ori e ti daru babalawo eyan jati jati ori e o pe pala fi o si to nse pala pala fi o si to je eyan rondo rondo e ro gba awon gba awon wa lodu e eyan jati jati elebo gbogbo ba fi side awon elebo gbogun tiwa awon ni fa gbogun tiwa je pa ala side gogon gogon wa lo gbogun tiwa iro o iro o awon ni fa oni fa kan tiwa gbogun tiwa nsin o elebo leleyi o elebo lele ara won re o imagine olosi jaja si afi kini ti e pelu tiwa eh kini ti e pelu tiwa awon ala fa la n ba soro kilo wa se a n soro pa o e wo gba awon ore to gbe e wo gba awon ore to gbe sori facebook ono le je won o fi ki o to pa awon balawo ni awon kan beru teru afi ma be pe ah awon yen ni kan lowo awon le o ni paracetamol bo se wa yen ko ko sidanu o pa awon ni mugu ni abori e yi ni pelu gbo ore to nse to lo nse babalawo ori e ti daru pa babalawo to nse ori e o ti daru iwa ta awon anjo nu dejo to nkan to nse pelu gbo o ma strike pandidi kudi abori e daru ni soro ba wa nu en ton fogun deru ba ni mo nbe lowo eni wo babalawo eh soro ba wa nu en ton fogun deru ba wo babalawo e soro ba wa nu en ton fogun deru ba gbogbo gbogbo awon jenu re ma face e pada ni awon yin la dib lagbaji ele boss ori e lo team papo pa lawon afi ele boss gbogbo yin je wa sa gbogbo were yin wari bo ruwe se ma yiwo kile ola to mo wari pe wo gba wa jo ni e ma won ma die bayi ma lo ju ese ti odo lu yin ori e ope ori e ti daru babalawo asi asi ni oni kure pelu babalawo osi to nse emi o de ni sa won ko se ma sun ma sun ma orun emi o ni ni besa se ma sun a ma sun mi du mi ni yan lo fila tori ti e emi wa lai mo promise mi ni tori e yan lo fila ma sun orun mi ton ni ko si lo ni ro a fi o je yo oni ro anu jati jati wona wa lo show anger face o gogo wa sta ba se bayi lo ma lo show anger face sibe o ti pe kini to tin se kini to pelu ti e o ti pe ti ma se ma wo pe kilo se leyi kilo se leyi ah te ba wo program ta se leni ohun lo show anger face nbi be ninu gogo eyan to wa lori ohun ni kon
eyan rodo rodo ele ele bo pe wale kini ti e pe lo wale ko ba de loju ko ni ko to ba ni number ma pe number e wa ri pe mo buruju e lo o ni kure ma wa number jade aba to like in free le ke du pelu e mi o ni number be hello e je kin gbe ko e kin gbe ko ni no salam aleikum wa rahmatullahi wa barakatuh mo wa number e ni o salam aleikum Salam alaikum lati Dubai. Hello. En to pe ko po para. E ba mi wo eyin ya eyin brother wa e ba mi wa number afin e jade. Babalawo afa babalawo e ba mi wa number jade mo fe pe. Ori e ti o pe mo fe pe e wole. Admin do su. Because the sun now admin le. Admin do su. E ba mi wo number babalawo e jade. Ube wa number babalawo e jade babalawo e mo need the number. Babalawo kon wa disturb wa lori program. Oruko ere. E ba mi lo sori page e. E wa phone number e jade fun mi to ba ni number. Eyin ya wa eyin brother wa. E ba mi wo oruko e lori page lori Facebook e. Oruko ere. To ba ni phone number e wa jade mo be pe. Oh, ni kure iwo babalawo e oh, ni kure abori e daru ni iwo wa ri ru wo lo wa lo comment sori o wa lo show anger face afi abori e ti daru ni pelu gbogbo were to no ni lowo hello hello assalamu alaikum anda yin lo wa alaikum salam en to pe lati dubai yen kon fi number gidi pe jare se ti ri e ba mi wa oruko e jade lori Facebook we ni mo so Facebook titi e hello aleikum salam o network Dubai o da fun WhatsApp jade won fi Dubai won fi WhatsApp pe se ti oruko e e ba mi wa oruko e jade eyin eyan te wa lori program ke lo wa number e jade fun mi e jo n to lo en to ba le ni number e ba mi wa jade mo fe pe bo se wa mo fe salamos pe ke lo to fi show anger face lori kini wa so ta se fun e ti o da o ma so ta se ni David David din orodoro dolodu e Mr. fi o je yo o ya mo ti send kini kan si e je npe number direct to ba le lo abori e ti daru sha mo npe e ni o to ba ni number send the number sita to ba de loju mo ti npe e send the number jade ori e o pe oruko e oruko ere ohun re a n wa oruko e jade o ti gba ohun re eyin ya we yin baba yin to ba ni number ko send the number jade a fe pe e so ti gba ori e to daru yen to ro pe boya gbogbo awon won won te ma se yen aboro pa wa nu en ti o ma fi tori pe ye paripa paripa laye iwo atawon ye paripa ori gbogbo ni jo buru ati gbogbo yin gbogbo yin alawo ori jo buru papo to ba bo won ran wa gbogbo yin ori ti jo buru papo o ni number mo wa number e abori e ti daru ni ah iwo na wa nse o ni number ah o ma du mi fun e o o ni number babalawo bo la fe pe esisin tori mi mo gba mo fe pe e wole ni eh ko lo pa won awon baba yin ti gbogbo yin jo n sosi ogun were te n se kakiri sa si ni kile to mo to ba de loju pe oya iwo ogun o ogun la kaye ona ogun o kin je so atewa sa ri situ lo ni ko fun e lo ni so atewa o oya ko ri jo ogun o o si lo n se ogun ko ogun ni abori e daru pelu ogun osi ko ni number e o ti da fi number le ah ko ni number o ri pe o ni number so ri pe o si lo nsi iwo fe di number e jade kari babalawo ogun abi ki lo tun je babalawo send di number e jade kari e ma send friend request si e
I want we really bought 200 is supposed to 5,000 lo. Eyan 200 to 5,000 lo. Salam alaykum wa rahmatullahi wa barakatuh. En ton pe lati Dubai yen te ba le pe direct number Dubai o kin lo. E pe lori WhatsApp. I mean Imo abi ke pe direct. E ma fi stop wa. Send the number babalawo ori e o pe ogun church ki lo du enu oro islam wa se a pe wonu ko wa ba wa se islam ni se mo ku ye ki lo wa comment fun ori e ti dawo babalawo babalawo ko babalawo ni o be yen dudu oju aye babalawo oniranu osijati jati pelu gbogbo babalawo e ori e o pe babalawo e yen porun mi la to je oga yin pe pe boya side si tu o kin ko lo sele si ori e daru to ba lara ma tu soro ma tu kobu e ori e ti daru pelu babalawo si ton si. Salam alaykum wa rahmatullahi wa barakatuh. Salam alaykum wa rahmatullah. En lesa wa alaykum salam. Muhammadu Kozim ni lati Kinu Osun State. E karo. En lesa won o ni number iwo babalawo o ni number ori e ti daru. A n gbo yin sa o. Ni number iru won po Osun State. Arisu no ma mu yan lo. Ode ni ton ba pe won si no ma nda si. Ma je ma se bi eran ko ni ye won pon adugbo mi ah olorun si ma tu asiri won le kokan ni olorun fe jaranki eni gbogbo eyin eyan o le ni o babalawo to ba ti gbogba babalawo o le ni ko kin se eyan babalawo siwo lo nse mo lo ti babalawo jibiti lo fi babalawo lu babalawo siwo ni o jaranki are ta wa ngba ori e o pe an gba yin ya jati ni won mo ma nse niyan awon kon ma tomo lomo lonu gbo ikan nu won pa enikan ni kirun lana bayi lona le ekwende ton lo tomo lomo kuro nle laaro ton lo padanu won ti padanu lana ba ti jerin na tin wa won se ropu e lana ninu ile ni awon ropu enu ile ni yen lana ni Ekwende ni Kirun Osun State en to ba jo mo osun wa mo piti mo so yi to ba jo mo kirun to ba ti yawo le nje pe ta ba ti ku ole Ekwende a ma ma lo se ko ajala babalawo lo pa ma yen sibe tinu ile won tun ba bon cartridge ninu ile e o gbe kan ga seyin ile e bayi to nju aso awon eyan ti ori awon eyan si babalawo awon ode ti won ni gbagbo nu Olorun ma ma wa won awon to ye pe dedirin to wa lodo won gan ko to won Olorun ju gbogbo e lo. De ni e file e ma da lohun e ma ji se Olorun de. Ba ti mo be lo bayan pe ko se nkan fun mi. Eleyi rondon tori bi. Asaje lo ponu won jare e ma da lohun. Ti ba de be lo bayan ele tori dadarada ni ma lo. Olorun ma ma aye wa ma ni baje. Si no be lo Facebook ko e mo ti wa gbogbo e ko si nle. Eyo rondon ni ma lo ba se o jagajaga ni ma lo ba pejo baba ya ti je mi ti pejo esa ende baba ba mi se ku ejo tori olohun se kon fun mi eleyi oni di ongo e wo nule to gbe e wo jam oni di solution for ajare e wo jam kunule olosie mo nbo format na nlo format won ti gba eru lori oleru won ti won ma le treyo ni e wo le ti were yin gbe e wo le bo se ri e wo le ewe wuro e wo se were ti be lo ba leleyi se were ti be lo ba ko ro mi lowo ki gbe saye mi dare en ta ye ti baje ni ma lo ba olori bu ti ma lo ba re he olo mama saye wa balabala se e wo ro e wo se ri se ti ma lo ba le le ko se kan fun mi e se ti ma lo ba re wo na wo e lo sori Facebook olori bu ko e ke lo wo
se olori buruku ti ma lo bare pe akun ran mi lowo o baba ran mi lowo o eleyi to in living past yi ere mo se ri to living past da fifa lo wo o ri be ri to living past da fifa we ri ewo en to fe soyan de lowo niyan o olo si to living past to in gbegbe se aye atijo yi to in living past wo to living past to je o gbegbe se aye atijo ni eyan ma bawo pe ah baba lawo to gbo fa iwo o gbo fa gbogbo yin customer o ya mo challenge e kile ola to mo tori titi e mi be se program lola ma wa se program lola ko mo pe gbogbo ni sele ma tu ko bo e baba lawo o ni kure lopo gbogbo awon aje so mo na awon aje lowo to fi n deru baye ko ni da fa je ko ni da fo so ko ni da fo baba lawo mo ko islam na gbara jo gbo si te n gbe lo ta ba se so pe gbogbo eyan ni nkan eyin baba lawo eyin onodo orun eyin odo orun Olorun fe fi se sin loju ko ja yin eyin odo jati baba lawo ni waju afa aye eyin afa tema ma lo ngba nkan lowo awon baba lawo aye yin ma ti baje e ba fe lo gba nkan o baba lawo re ma si lo gba nkan awon eyan olorun jati ti o da fun won ola mo ma tu e sita lola o ma ti ma se ma oruko e asiri babalawo kiniko oruko re o possible bo oruko e ma se topic lola ma fi foto e sibe ma ni gbogbo eyan aye wa wo gbese aye babalawo ni ta gbangba admin oruko e ma fi se topic lola ko ma pe mo buru ju e lo ko ma pe mi mo buru ju e lo oruko e ma fi se topic lola admin o ba mi lo mu foto okunrin were babalawo yen ko wa fi se topic fun mi lola pe e wa wo gbese aye babalawo to ndudu oju aye fi se topic fun mi ko sibe ko se topic ko wa gbe poster jare la o pa ju la ro la send poster en sita photo e ni ko fi si babalawo to ndudu oju aye asiri e ti tu gbe sita ko ba mo buru ju e lo ki wo na se video ko ma pa fo ngba to mi ra lo mu si o wa gba be de yan pa ja o tu pa be lo si court egbe o wa ko yin court egbe o wa gba be lo si keja o si lo nse aye wa torun mi ra aye yin o ni jo da papo pa won aje kile ola to mo ka won aje wa gbe mi ko ni da faje ko ni da foso ko ni da febere ko da fun o baba lawo e wa to nkan wo le mi lori to ba lagbara to wo o baba ba e awon baba yin to logun o bi won re ka to wa soro awon afa gan nbebe iwo baba lawo to ti e je nkankan baba lawo admin ba mi se poster pelu photo e ohun ni ko gbe si asiri babalawo ko se topic yen ko tick gan ko post e sita lola fun mi a n gbo isa lati osun abi bo nilu hello mo ni olorun fe tu lasiri loju o ma se sini wahari photo e ma bi se poster mi fi photo yen se poster photo ti e ma bi se poster lola wahari Olorun fe bi se sin lojo ni ko ja yi asiri babalawo ti tu babalawo to ndudu oju aye admin se poster e fun mi e tun hard ilu e si e fu address e si a ma fi si ma pe en to ba ti koja yi sa fun atin so toro abori e da iwo babalawo gbogbo eyan de nsoro gbogbo eyan da soro iwo babalawo na wa iwo no comment iwo no wan show anger face eni to ba su ofun to ma ko moro so nu won ko na jade sita ko ma so toro won ni le jade admin omo to ba se fun mi mu photo were yen ko fi se poster ko fi kilo gboro ko fi se poster asiri babalawo were bye so and so asiri eyin aye wa wo esin eni ta o ndudu oju aye ni ma be ko gbo photo e bo e sita pe se n ton be lo be fun re wa de ni esin wari ba mi ko gbogbo awon photo wa awon robo rebe yen admin eyin admin mi te wa lori program e ba mi screenshot gbogbo photo e bo to wa nbe e ko jade ati photo won ron to hun na nse e ko jade
wa wa ri ra e ma iwo ni ma bi se topic gongo o ma fo mo buruju gbo ba ba yin lo ko ya se pa won aje o kilo la to mo eyin aje o eyin ru mo le eyin kini ko kini ko tete lo pe won o so ti gba ko pe ru mo le ru mo le to mu fanta to mu koki pe kilo la to mo ko pe pe e ba mi gbe sai di situ e gbe iru mo le o e gbe pari ko ma se sin pari nu emi ati wo ka won to ma se sin kilo la to mo mo bo ti lo la ba ti le mo mo boju ti ti e se mo gbe mo mi wa ni tori ti e ona fila o wa la mi ni tori ti e ona fila ma su ko mo be e pe olohun pa olohun jo o iwo o mo pa olohun je pere yin gan eyin o jati jati e ni paracetamol walai paracetamol to kere ju o ni mo challenge e o ni paracetamol bo se wa ori ro ni e ori e ti da mo dudu oju aye gbogbo yan ma ri polo si yen lola pari so ti gbo babalawo gbogbo yan ma ri polo si yen emi ni won tap ma gbe photo e jade ma gbe jade gbogbo yan ma ri po babalawo o ni ro ni e ma wa challenge e boya iwo na sasasi e to ba nje sasasi ni kari an gbo isa Olorun to ni won o si Olorun to fe gba awon eyan ku onu de Olorun lo ni ko lo bi wa se sodo yin be e tu gbogbo asiri e danu Olorun ba fe yo awon eyan ku onu bondage e ni lo se mo mo ti e ko ya wa ko lu sai di situ o mo koko do fa ni e wala o awon eyan ti won ti pa won se wa yin awon ti o ti pa lekun saye mo se wa yin won ni nkankan o sa kan aje na nlo o ni ro elebo elebo abelebo awon eyan gbagbo awon eyan ti kere solo won ni gbagbo ni kina wa lodo ru dede iru iru eyan rondon ti o da fun yi iwo babalawo iwo wa su anger face esu ti e ti kilo kan esu ti e ta esu e to nbo yen na lo ti to fi wa nda soro lo ko side situ lo ko side situ da soro ti won pe si lo ko side situ ah o ti te Olukomo ti mo ti so fun admin won ti se poster wa live percent to le gba ile lola o ti gba poster bo so yen gbogbo yan ma ri e po ni ro ni e on de ni wa be mo ma tu gbe ilu e mo ma proof ilu e to ti wa wa ri oni ro ilu o lo ti wa ro o da ro pe boya bi ile ife ni ah ba wo ni a be wa lu e jade ba wo ni a be foruko lu e si asiri e ti tu wele boja ti jati to pe lafa to pe ni babalawo e se mu posa o o da baba o di elomi na sile e se mu posa lawa ba pon ile sa iwo babalawo gbogbo yan ba te wa gbogbo yan wa fi wa nda soro wa babalawo na wa n ba wa da si e iwo babalawo o ni kure o ro pe mi n beru emi ti ma n tese bo su inu iwo ejo bayi to a fe san mi ko san mi o ro pe mo n beru ma tẹsẹ wọn wo ejo to ma bi ere da to ma bi ere iwo ejo san mi je ejo lo ma ro pe mi o so eje o sari si tu mi o so e o turu ma rojo e ko ni do wo ka to wa so owo to ni kokan o mo e o mo ori e o pe ma jo e loju assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ma jo e loju wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh elema e wo gẹgẹ bi question te biri lale yi na gbogbo awon te pe la fa yen babalawo ni won confirm babalawo ni won se ba won wore tolo n ba na re se wa ri se fun yoruba lo ma so wi pe en to ma da so fun eni torun la ma wo torun la wo o da ti oro yen o se ma won yoruba la to ri pe ki boko n so ni se o di kure abi point se o yen ni to e poro yen se mo lara ko ye ko lo ma ba won afa de ko lo ba won babalawo se wa sewari afi cheri afi yen anu e de se mi se mo pe ohun yen confess ko ohun poju awon afi egbe ohun lo tori pe awon afi lo sara ma nloju abi ko yen ohun yo le ko ma ba rohun pa fi sogun e ko ba rohun pa o lo siwere ori e ko si to ma bi e to ma bi afi ni Nigeria gan to o ni Africa gan papa ti emi e le bale so o fe yore eni o fe yore eni to ro ko ngbon ko to fe try lati se niyan
Olorun ni doju ti gbogbo wa Olorun aduro ti gbogbo wa Ami o So Olorun ba ko ni fi yin buwa ko ni fa wa na bu yin So agbadun yin o ade ni sadura fun yin lojojumo tori wi pe kini te ba ba wa se ti Nigeria ba da awa na pada sile sugbon ton ba so pe be la won je ma se ko duro won to je pa fun to ba pa fun no afin no be ma bi So ko duro won laptop ma lo si won won e se gan ni olorun wa pelu yin a wa pelu gba won mo yin o olorun wa mo yin le lati ilu London iya wa e se o gbogbo dawole yin ko lo njo ma saju yori si dada amin wala quwata illa billah illa billah leaders assalamu alaikum wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh iwa afin wa nda soro esin wa o ma se sin ni bo ju wa yin o ma se sin so ti gbo gbogbo eyin eyan wa ri re ntansi o ma ko mi buru ju e lo emi emi te mi o nberu wala mi je ro po ti e mo mi ara e to ba ye ko mo won ti e won a ti so fun e pe o file won a ti pe e won a so fun e pe o file o ya ko le ni pe esa kiesi pe awo boyen o gbadun o file o ah ba lo to bo se wa ewo iwo gogo lo ma blame are last o ya ko le ni so fun e na babalawo ah oru en ma bi se topic lola ko ya te prepare ele prepare oru e gogo be bi se topic lola bo se wa iwo babalawo babalawo olohun babalawo iwo iwo to ni pastor mo to ba logun to nje babalawo yen ko mo pe mo buru ju e lo were ti mo so re o ni kure to ba lo la tete pa won e bi e babalawo ti mo so re o were jati jati so ti gba pa won awon babalawo egbe po ya gbogbo yin o kilo la to mo omokunrin e fe ri mo babalawo ti mo so re o babalawo o wa nbe bu lori program wa eyin babalawo to ku e wo were ara yin o be o ma ba gbogbo se yin je lo la o se ti gbo ohun lo fa o ohun lo fa o o fe ye pere ara e ni o ko leto ati wa sori program wa ma be bu o o de ti wa be o de ma to ma se sin ni oruko eni topic lola so ti gba wo babalawo wa ri ra e babalawo wa ri ara e o ma se sin lola yen gbogbo ogun were to nse wo ma fi se topic lola so ti gba prepare gbogbo were to nse to njogun to nse gbogbo were woran woran to n polowo lori social media eyan rondon iwo eyan jagbajagba to wulo to ti eyan ma koko yepere na wari re wa mo pe ni yepere ni ensin wari o nbo mo ina 420 fe ko jade wari pe ni yepere ni wo to iwo babalawo ti gbogbo eyan ba te wa nsoro babalawo a lo npe babalawo ti gbogbo eyan ba wa nbu ebu babalawo na wa nbu ebu o wa nbu wa iwo babalawo eyin eyan ma lo ba were yen mo o were gidi ni o papo le babalawo ni e wo ko ele po le babalawo fun yin se entire ti baje yi ni ohun na wa be se en to be tun aye yin sere se en to be ta aye yin sere e wo ile to gbe to ti san ile alamo mo ale to se were to be to aye yin sere eyin yawo eyin baba wa se were te lo bare pe ko to aye yin se eyan rondo eyan rondo se were to be to aye yin sere se were to be ba yin to aye yin sere wo baba lawo o ya kilo la to mo to ba sa nkan si mi ki nkan sele si mi o ni jere mo challenge e mi de ni sadura tori ti e ma sun mo fe test capacity e bo se to wallahi ma sun bi ma
confirm babalawo ni o confirm babalawo confirm babalawo ni o won ti se poster lowo so ti gba won ti send si mi won na won ti se poster lowo so won ma se poster mo wa like are lola wa ri inu adun baje wo wa like e gidi wo ko ma ni poster ko si lo nse mo nbo ti gbo yan ba wa nda soro wa babalawo iwo elebo elebo gbogbo yan ma tele gbogbo yan ma tele wa o ma le fi wa pa iwo babalawo rondo rondo e bo eri gbogbo bo se yeye ni mo fe ma ko jade o pe o useless gan mo de gboro ko jade pe o useless gan ni gbogbo bi to ti ti ranke ti ja fe ma be ko jade ni pe ohun na wa fi le ke awon oloye awon ele alawo yan sorun abori e daru ni se islam wa wa nu esin ti wo ma iwelebo n bebe ko gbo awon were to to nse gbo awon ran won ran to pate sile to gbo ma wo pa gbo awon kan beru se awon te be en ya we yin baba se un te lo se awon te lo n bare le mo nbo wa ri pe eyan ran doran don ni e ori e ti daru se gbo awon te lo awon were te lo were te lo n ba na ri iwo baba la wo jati jati se ori bolo si ni e pelu baba la wo e wa je ko mo po ki se abalawo pe scammer ni e scammer tori po gbogbo awon customer to wa bi bai won ti sa n to ntun ni e pe ah baba yi oju gbogbo awon customer won ti la won awon ti n gbo side sheet ah side sheet omo yen ti jase ah omo yen bo n se wa e ohun na ma binu si o wa n so are bo yeru ma ba mi pe ah babalawo ro ti binu si mi o babalawo ti binu se mi side sheet o ro pe ma n se ni e emi ma fo mo 40 awon afa wa awon afa mi gan to ja awon afa le yoba en e woro e wo were ti were pate e wo ti were pate e woro mo be be je gbogbo yan ri osi to nse ni o en e wo gbogbo were to pate wa ko gbele eyin ya wa yin baba wa so ni dot te be lo ba re o gbogbo were to kole e wo gbogbo were ti were yi kole i doti olori buruku e wa wo e wo wala fa no mo kanu aleya lele wala fa no mo kanu aleya ta wa fa ma nso ire no pe ni wala fa no mo kanu aleya snap snap lele wala fa no mo kanu aleya sima snap o ti se baye snap ni wala fa no mo kanu aleya ta wa fa wa ma munle yoba n ta wa fa wa munle yoba ni e se gbogbo ro bare be to fi deru baye re iwo afa iwo ma iwo iwo Mr. Ogun Ososi se gbo to mi deru baye re eyan rodo rodo se to mi deru baye re ori e ti daru ori e ti se kini babalawo ori e o ti daru pe wole to ba de loju po ologun koni side situ ko to la ola mo fun lojo meje o ma ya gbe ojo meje adajo fun mi ni o ti ma bi respect eni e adajo to ba ti dajo ma ni get out ologun waari ma se waari fun mi ma se waari tori mi o believe waari to ba lo la wa adajo meje fun mi ni ko to pojo meje ko ba ba ko ni ko to pojo meta abi ko to pojo meje ko to perin di logun o si lo nse pa lawon awon osi to nse salam aleikum lati France wa fa dai wa aleikum salam naam as you quick to la awa niyan o emi gbo lati ara fun yin o ami ami e se to na pe o pe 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 ami ni allah inshallah se ni ma le bi gba yin o le ri oro baba lawo yi be ni très bien nje mo pe ara won afa ogu ososi e tan tan se advice to tai situ e ara won kan na ni e sẹyìn babaláwo yẹn ṣe o fẹ tara yín bí nókìkí ni o fẹ tara yín bí nókìkí ni káwọn ènìyàn mọ. Ẹ má wọrí ẹni sùúrù tó bá mọ̀ wọ́n mọ̀ sọ lórí ibú ni wọ́n lè mọ̀ sọ lórí ire torí pé tó bá da lójú bóun ní nǹkan tó ń jẹ́ ṣe ń gbọ́ mi. Mo ń gbọ́ ilẹ̀ dáadáa yẹn fásitì. Tó bá da lójú pé ó ní nǹkan tó ń jẹ́ ó máa sà sí mi ó dẹ̀ máa ràn mí òun làwọn èèyàn máa fi lọ bá. Àbáṣẹ́yì ṣé ń gbọ́ mi báyìí? Mo ń gbọ́ yín. Wàláì kò lè ràn yín. Gbogbo
Ave jaranki e ni ta gbangba loju awon mugu to lo nba agboro jaranki e mo ni ko le ayin se emi o mo be fe agboro jaranki e ni gbangba gbogbo awon elomi na ri e ti fe se won ama nge e mo temi tu o be ni mo ni pe baba yen eyen afi yen ise kan ni sa lowo ise na ise na ojo febi ni ori pe bi eyan bi ogohun ma hun ti mejo ama ti mo e ma wori e menu ko be salam aleikum to lohun e ma de ori temi ru fun tenso e menu ko be salam aleikum mi o gboro yen wole e ma binu mi o gboro yen wole te yan ogorun marun ba ti mo kini kan ise e ma to down e menu ko lori be jare e ma gbe irori mi wole kini en guess ni e ni proof en guess ni pe mi o de ask your my guess mi o ask your my guess pe mo ro pe o sa se kan tawon eyan ba ti wa mo kini kan iro eleyi lo ma je ko ru eyiwo eyan ma gbe ori yan wole e gbe ori yan fe gbe in to ma je ko ru eyiwo re to ropo lohun ba fe je pere o se de si wa iro ri teyin gbe wole yan be pe o fe fi boost ya re o ma so de lesson ni eyin mo un to be so de lesson ti bugun yan fe fi to ma fi do ni yeye gidi to ma fi do loshi gongogon lo ra wole wa o ma fi popular ni bo ta ti se poto se poster e lowo oni ro opuro je ori lara fun e iwo ma worry je ori lara fun e wa ri re pe osi lo nse iwo babalawo yen assalamu alaikum warahmatullahi wabarakatuh wa alaikum assalam warahmatullahi wabarakatuh naam e kale afa saidu e kale sa anu olohun ni fi nse le lagbara olohun amen ifa ta oni kayin o inshallah amen ya allah gba adura abu olohun ba lori yin lori family yin pelu abu olohun ba olohun a ma daabo e bo wa na seri en kokko ni first o awon e ma nge en kokko ro nga fa sai naam o ma n believe pe popularity ti awon eyan buruku yi ton ba receive as a result of pe egbe won jade ben won ma n believe pe boya positive ni abi ko kin se positive o negative ni o abi 100% gbogbo popularity to ba wu ko ri awon eyan ma mo won si eyan buruku won ma ri won se eyan buruku ni but elomin roro re o fe bi popular were wo ni no won get it wrong ni ko to sincere your soul en tolorun ba ni ki eji ohun o ti binu olorun ba wa lori e to ba stray wa sori wo save your soul afasa yi be kon roju e dada ni oru pe mo be laje oju e kon roju e so si ri o ma pe mi buru olorun fun mi lagbara o tu kemi gba to tu kemi ton o tu fun mi ni equipment ti ma fi ba yin ja alhamdulillah o buru ton ni e ti imagine se ala o yi se awon to je afa ton sa gidi ju to dey fe mention uruko mi mojo te ma bere ati ma o di next month ni olo a se ni ro se rawon to sagidi to bi ni pa won gan lagidi awon le se nkan afa side kin lo end oro won olo relegation ni to de ba won now gbogbo won patapata so ala o yi afa side te ba expose wallahi la di iye pere lo ma tun de ba be ni awon to ma mo seri ratio eyan to ma sori buruku lare ko le po bi awon tolohun baba ni kon tun la lara awon eni to ti je customer e ma sa 100% eyan oruju then number 2 mi olohun fun mi ni aya ti pe for days mi ti fe soro lori awon to believe pe baba awon lẹyin fin you know pe en lu baba awon as a stepping stone bẹẹni won se mistake ni o game non play afa side momo se mo gbogbo iko to ma n foruko baba won se ta se mo pe kini yin o work mo ko work mo won fe ma soro bi pe boya eyin lẹyin gangan dem benefit through baba won de mo pe benefit but mo pe iyepere nde boruko baba yin awon eyin o gba awon baba yin wole mo tori e na se fe ke stop ben lojo te mo program yin le wo program yin lojo e dada mi kan tun wo lojo keji ni be se so pe e daruko yin aran tamigan
bon mo pe kan fi fun won ni pe kan mo ku baba won o ja si nkan kan ben baba won ti te ton pata pata o tun fa tete di won tun fa tete di won ko yen o sise mo won ri awon eyan fi gba mo ben won se wan try lati wa twist oro yen you know as if pe boya awa la wa nse nkan kan lara baba won wiri won yen ben ejo afa sahi ma daruko won yen iro ni owejo emi ma daruko awon gbogbo won ni ma ani mo be mo test capacity mi mo se to loju won to gbogbo mo test capacity mi lo ni loju yin eyan fe le bo mi daruko awon baba yin bo su ko mo ti ya ojo kan ma da pada yen lana abijo anan ni abijo o ada pada mi je ta de ni seri afa sai seri ole volcano ko se ma rin nkan ototo Ben. Olorun se fun wa ni oye then understanding oto Ben. Sheri awon eyan na advice yen pe ke ma fi awon eyan ni soro. Ni yin mo nkan tun tawon ma no underestimate awon wiri yi. Won intention won lati wa se osini. Ben. Won ni ke ma gba won laye iru wa ogiri wa e le ma gba won laye afasa yi. Sheri gbe. Ben. Iru wa ogiri wa awon to je pe won le nkan kan to fe be to fe contribute you to talk kokon phosphorus virus e je afasaide te ba ti retraces or a notice ru ko be e je ma ja awon people yen dan be o si nkan kan ta ba benefit lara eyan ti intention yen uja be ni na a phosphorus virus ni e mo awa o ma wa cause the invasion program ti you know le intention gba lo tele ama wa divert chemo e ma divert kuro lori nkan te nse ejo mi ni ke ma ni suru fa awon eyan mi ni ke ma fara ba le gbo question awon eyan bo awon to ba ti je pe virus that is traces pe boya intention won pe they up to no good ejo afa side ko se point e ma ja won lowo fun be bo se ri gangan le je so yin Olorun ni fi nsile lagbara Olorun. Amen. Afa to je pe won combine ogun mo firaku. Olorun ye pere won. Se bobo alawo were yi. Gbogbo seri Afa sai ti eyan ba kuro nilu yi to ba de ibi ti bobo en wa. Eyan le ko aiso. Beeni, inu doti, oni doti jati jati. Se aiso buruku aye atorun ni gbogbo ori buruku ti bobo were ti o gbadun yi ti mo ri to ko sile. O n gbo fura re o gbadun. Gbogbo to n so yen Afa sai do le je king of vomit. Gbogbo na gbogbo Olorun ko saanu. Wa pate gbogbo thinking ni wo dirty cunt. Subhanallah. Ki lo kala wo pelu Islam. Aye bobo I ma ta o. Ti e ta baje. Olorun ni doju ti yin Afa sai pelu Olorun. Olorun ni fi sadanwo gan pe boya je ati testimony latara awon people. Ori loju won victory lo ma je loju won. Wa n gbadura yen gan leyin gan pe fun yin ati fun ara wa. Ola wa rira e so ti gbo babalawo. Olorun a se ni ro inshallah. O ti se poster lowo wa ri nta wa ri. Ale gan gan lo ma ri. Aye alawo ti ta. Assalamu alaikum Pastor. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. O ma se sin gan gidi ni o. Hello. Aye alawo ti ta. O ma se sin yen clean. Assalamu alaikum salati London Olorun ba pon yin le o. Kila en to admit to se poster ki lo se so ti pari e ni mo be mo iwo gbogbo yan ba ti e wa n soro elebo oni kure o dola fun e wa ri gbogbo fe gbogbo yan ri pe yan rodon ni e ma se poster ma ja irale ale ina ni ma ti be lunch e sita ko mo ko buru mi ni so ti pari poster yan bo ti pari e kilo wi o ku seju melo send e si mi mo fe gbe sori be ko ri pe mo mi ni ohun ni o ola na wa tu rira e so gbo sare send e si mi sin ko mo ko buru ju e lo sare tete kilo wi eh title le pon yen pe asiri babalawo e wa wu asiri babalawo kuro ni ta gbangba abi abalawo opuro
e wa wa asiri eri ta gbangba e wa wa asiri alawo baba lawo opuro ko re woruku e to ko yen asiri e ti tu gbogbe yeyan watch commenter eyin eyin oko pelo soko ko send e si nisinsin mo ni die ora assalamu alaikum e lo pe ni mo mi ni eni o ti ma lo comment o ti ma lo bu ebu ti pe mo ti ri to ti lo show anger face lori mu ad ko nse kan ko nse meji ma wo pe wokunrin ki le sha fi iwo baba lawo baba ara soro wa ori e daru ni wa ri re nta se wa like enu adun wo wa like wo inu adun bi inu adun bi wa di famous nsin gbogbo awon igbale were to tojo ma je gbogbo yan ri gbogbo igbale pe iro olohun pa oni jibiti ni baba lawo ise orun mi la lo nse ise forun mi la orun mi la ran ise orun mi le sorun mi la ri ko wa firu fona sorun mi la to nsin sorun e ko wa firu fona ko ye ko to ri ko wa ba mi ko ye ko da fa pe omokunrin to fe lo finran yi se ko lo ko lu abi ko ma ko lu se ko ye ko lo ko ye ko wo pe en ti mo fe lo finran yi o se ko lu o abi ki ma ko lu o ti fe lo fin ti fe lo ba fa wa lai se ko lu abi ki ma ko lu ko ye ko se ti ara aye won ni baje se ko ye ko se ti ara mo pe isti ara ti ni ke mu ko mu iwaju fo ogbo eyin fo ogbo olumulotu olokan lo si arin fo otorun be ah sai si tu iro o ma dodu e ah mi lo o se ko ye ko ye wo se ko ye ko se ti ara ti teyin babalawo ko tori po wa bu mi ko tori po wa fa wala ko ye ko se babalawo se ko ye ko se ti ara ko tori po bota o wa wu aran do ran do e ko ye ko se okay o believe lori ti ara e to ba ko ti ara e to se nkan ti mo mi ba ti ara ko ye wo ko da fa e wo ko ye ko da fa wo ko tori po wa o wa bebu ko ye ko be lowo fa e ko tori po en to be lo ba e bo se buru to bi barista to ko rin e oni babalawo te gbojule ohun o bere lowo fa e be en te ran ohun si bo se laje sara to eyin afa le bo te ma lo ngba ogun lowo were yi te ma lo ngbogun eyin babalawo afa te ma lo ngbogun lowo were yi se ko ye o da pe ngba to ohun ti babalawo ti gbogbo yan ba ti gbogbo nkan ba ti en se woran woran babalawo mo tin change the kini voice babalawo ah hey ti gbogbo nkan ba ti wa se woran woran mo tin change kini battery ni babalawo obu mi ku olosi so n gbo babalawo obu mi ku fun to se o dun mi o mi ni fiele o so ti gbo ti gbogbo eyan ba wa to ba wa n ta si mi o wa je babalawo babalawo na ti wa n da si ohun na n gbeja won afa won na ti wa n gbeja won afa ele bo iwo babalawo oniṣegun to eyan afa oniṣegun te gbojule se ko ye ke ko n gbo be lowo fa e pe ah en to n fe lo ba yen bo se lagbara to o ma se singo ni o iwo babalawo yi o ma se singo olohun ah awon eyan de ti mi ni ele pe ah o ti te o awon araalu e gan ma ni ah a so fun yin o da ko ti se awon aje o ti se awon ajelu yin awon ajelu yin ti o se ba se wa ri
awon aje ilu ni ta ka se pe babalawo babalawo to mo fa wa ri se ba lo nbu sai ri sisu lo ma de se awon aje ilu awon aje ilu lo binu se so tugbo ko se mi hello assalamu alaikum alaikum assalam wa rahmatullahi wa barakatuh afa no view eni pe babalawo olo mama yeye wa olo mama yeye wa babalawo lo tu wa babalawo lo tu fe ma ba wa jansi babalawo babalawo nu da so yi odise oninu ko ni odise ni e wa gbe se pe ni pe olo o ti ko ni ti e o de ko o ti ko ni ti e bayi ni bi babalawo o doju ti mi o ti ko ni ti e wa ma un ti mo fe so ni pe akoko na o ye ko se ni laanu fun awon afa onijara bi bayi won a wa ri eni re kan ti ja won afa won yan japu japu awon yan rede alawo lo wa ngbeja won alawo awon baba alawo e ohun to fi fihan to fi ndaju pe anise won jo nse po na ni ngbati afa alagbugbo atawon ologun e na won se po ni ere eni to fi agbija afa o wa lo je baba alawo baba alawo lo tun gbeja afa baba alawo ni gbeja afa afa pelu baba alawo ma ire lai lai inu baba alawo bodo ma dun ni pe okay bayi lo eri baba alawo lo wa lo gbija afa ibi to ro won buru de eyi ni wa lo sibe won wa riran ni si on won ri ni si pe baba alawo yi lo firan o ti o ba fi dijo meji kan ni won ni pe ate bi awon afa lo so pe awon fe ma bawi ewo lo tun kan baba alawo lo wa firan won ri ni si pe baba alawo lo wa firan o wa fi rufon na babalawo wa fi rufon na babalawo o wa fi ru o fi fon na o mo ti mo mi o wa fi ru ton na itun mo ni o ka ni ru mo le won ni ri be ni fi o pe babalawo yi gan lo lo cha yoju han won ni bawi o to ba di ijo melo kan ni si ti o ba e ba be ti ko fun loju pari ni si ibe ni won wa yoju jade pe o ni pepe si o Saidi Shitu o babalawo lo tun bu ni si o kini kan lo tun bu ni si o eri ola to ri ti ti a tun ma fi oro lola ma fi oro se o ti gba babalawo ajara nki e a tun fi oro ni gbangba gbe bodi ma ri wu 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 pari awon ni ti lo ba ile yi gan pe babalawo eri won gan o pe ori won pe o eri won pe e to lo ba ile yi a fi o yeyo eri ti ni gelari boya ka te se mo ise baba alawo ye fi boju aye ni kan ba ji pe tori awon afi na awon alawo mo nlo fi jogo abi run eri afi abi kindi kan e kan afi o ngaga afi so ri pe won mo entertainer o ti di famous so ri pe ti di famous so ti ri e yan to ti wo program yin sin o mo ye thousands gbogbo aye no ma ti ri e pe baba asiri babalawo ti tu o walai olugbo ti di famous e ba beto bo olowo ba ku yin ise to all right afa no fi salam aleikum wa aleikum salam wa barakatuh so ri pe ise to sa ki gbogbo awon eyan ba le ki okike e kan kaye so ri pe je but okike bo se kan to ma kan so lori ibu ni gbogbo eyan ma ri bo lori ibu ni ti gbogbo eyan ba te wa n deru gbogbo eyan ba te wa n soro babalawo òhun náà wá ń bọ́ ta fẹ́ máa dẹ́rù bá mi wọ́n wá ń sọ anger face ò ní jèrè tó o bá pa àwọn àjẹkírọ̀ látó mọ́ kọ́ wá gbé mi àṣírí ẹ̀ ti tú nìyẹn o babaláwo yẹ ń gbẹ́sẹ̀ gbẹ́mí dáadáa gbogbo inú àwọn afá ẹlẹ́bọ̀ gan máa wò pé ọwọ́ ti tẹ sáyẹ́dì sí tu babaláwo ló tún bàjá ń sìn ẹ̀yin ìyáwó ẹ̀yin bàbá wa ẹ bá mi pẹ́ babaláwo yìí kó pe àwọn àjẹ́ àtòso kọ́ wa gbé mi kílẹ̀ ọ̀la tó mọ ẹ bó ṣe ń wò ó ń wò sùnùkùn ó ń wò gbògàlà ó ń wò dànù yẹ̀mẹ̀wá fọ́tò tó tún yẹ pẹ́rẹ́ sí orí ẹ̀ kò pé ara wọ babaláwo tí gbogbo yẹn bá ti wà ń dẹ́rù bà mí ìwọ babaláwo n tó useless jù láyé tó tó aláwo ò sí ọlọ́wọ́ a mọ̀ wá dẹ̀wọ̀ babaláwo sí mi pé kú wọn náà ó yà wọ babaláwo ìwọ náà lọ́sẹ̀ sìn lọ́dún ẹ̀ ó lè bọ́ ń bẹ̀ ó lè bọ́ nù ìtòkó sí yìí ṣé o ti gbọ́ ó ní bọ́ ń bẹ̀
yan du fi foto e mi si o ni bombe foto e tu re e wo dada ko mo po se si o ma atale lo tin se si lo la ni ma se analyze gbogbo elebo yin te nse pe role pa o me je ke be toju bo ni o la ni ma be analyze e bo to nse pe o gbe o si lo nse o dola fun e yen admi se poster ki ya mo ni di poster yen mo ni di poster yen fun e laro la latale mo ti ni de ki lo de pa di poster wa alekun sala wa ramotula barakatu baba sai de kweto o ti lo eleyi eyin oroju e ni mo lo nte loro awon yoruba ni won la o shalafi o jabawo abonton o ti lo eleyi eleyi o gbadun eyin ni o ewo ewo eri Oh, ni Nigeria ara fi mo gbogbo won ti sapo afi na pa ti babalawo won ton won ni won pe lo salafi o ti tun ni go tun ko babalawo so ko so Facebook ko tun wa lo lore pupo ni mo tun ni aya won afa na olori bu ni o gbo mo be ko gbo foto e so pe wo wa living past o yin gbegbe sa aya ti jo eleya eleke mo gbo foto e gan o n deru bayin o ti wa sele pe iru eyan wo le se eyan lele je fe loju ara kon ri e pe bo se ye pere ori e ti da o ya je pa wa je to so kilo la to mo emi a je wo le awon aje ode lo jo awon aje gan ti lo won ti lo won ori bo se ri baru fi la gorosu e to de e bo de fi la gorosu o wo shunu eleyi to le ba ma jade lola o bo se wo ohun wo bi so ohun wo bi gorosu gorosu e wa foto mi ele foto sa ma re ko olo ajiwa re ah ti gbo yan ba fe bu mi o babalawo lo tu fe bu mi babalawo babalawo eh olohun o olohun ru awon eyan o ru awon eyan ro do eh olohun tu wa de olohun ju olohun ni eh bawo ki lo di olohun ru awon eyan lo tun ni ko to wa ki nti babalawo pelu temi nsin ti ba fa mo ba wi we olohun olohun fe bi olohun ah sohun lo npe o le johun lo npe yi o salaamu alaykum warahmatullahi wabarakatuh hello ah e pe pada lati nigeria se babalawo lo npe jo ntori olohun babalawo pe ntori olohun o jo o ko fun mi lojo meje ko ni pe ko to pojo meje sai ni situ gbogbo enu to le yen wa ri ti fe ko se niyan o mi o fe ma wa bebu to ba logun to nje promise mi pe ojo meje la fun e di gbogbo enu eyen wa ri wa ma fe enu e bebe nta bayi ni so be ka ri dajo fun mi ni mo fe babalawo o ma dajo fun mi ni pe ojo meje la fun e abi ko ni erin dilogun 16 ki won ojo afa wa kan tori ko lo oju wa dajo 16 days fun mi sogba o ma dajo fun mi ni o to ba ti dajo fun mi to ba ni wa ri ma so pe wa ri e ma dajo fa awon eyan te ma sa si ni o de ma dajo fun mi ni pe jo bayi lo ma lo afun jo bayi to ba wole kari ka won to ma wole ni mi ati emi ma enjoy pelu ya o mi ma du wo ma jaye mi gidi emi ti mo jaye mi lowo ti mo se start aye tuntun o da ko mo salaam alekum wa alekum salaam abalawo jati jati naam kini ko mo fe ke ru soro ma e naam mo ni ke ma gboro ite lola o ba ni ke fale ko wo ni o bi ma mi wonu o ti se ti pe mi wonu o ti se ti pe se ko se se to ba pe se se lale yi ni ma file o ti se ti pe se mo kan goju fun ni wallahi o ti se ti pe wallahi bi rabbil kaaba o ti se ti pe
Ẹ ti wọ́ṣẹ̀ tipẹ́tipẹ́ máa ń wò pé kí ló ń ṣe léyìí, kí ló ń ṣe léyìí, kí ló ń ṣe léyìí, wọ́n á ń gbójú fún ni pé àyìn kó rẹ lọ, àyìn kó rẹ lọ. Mo kàn tún rí lálẹ́ pé mo tún ṣe láìfù lọ́wọ́, ó dà pọ̀ fẹ́ ya wèrè. Kí ni kí ẹ pẹ̀lú àwọn àfa àfàṣàì? Ẹ mọ̀ pé. Bàbá mi sọ̀rọ̀ àwọn àfa tó náà wá ń bínú. Òun náà lọ ń gborí eku ni. Kò bá dọ̀ a fi sùúrù sí i. Babaláwo ni Ọlọ́run fẹ́ bó ṣe tẹ́ ẹ bó ṣe ṣẹ̀ sí lódà. Ó yẹ ṣe. Ọmọ tẹ̀mí ti ní kí n sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn mo wọ́n pọ̀ ti ń ṣe bẹ́ẹ̀ bá ṣe pósítà nàkíbù náà ní ọmọ ndé ẹjọ́ ẹ ìṣàlà ọmọ ṣe ìṣàlà. Assalamu alaykum wa rahmatulahi. Ọmọ yẹn ní gadi dé ọmọ ní kò yẹ ẹṣọ. Ọmọ àdílẹ̀ kógun tó dé ogun dé tó àwọn jagun lọ ni kógun tó dé láti múra ogun lẹ̀. Dr. Alakida. Babaláwo kógun tó dé ẹ mọ̀ pé tíru babaláwo yóò bá wá wọn ni àwọn àfa lórí ṣe fún wọn bí dakó dọdọ àwọn aláwo ni ókè o ọ̀dọ̀ aláwo láti dé nsìn torí. Ìròrí àwọn èèyàn kan ni pé àwọn àǹfààní kan ló lè ṣe fún kan bídà kó lọ sọ́dọ̀ babaláwo àwọn aláwo wọ́n ní nǹkan burúkú lọ́wọ́ àwọn aláwo àwọn àjá tó ṣó wọ́n ní nǹkan kan lọ́wọ́ ìwọ babaláwo yẹn fíìmù ajílẹ̀ yẹn tó wò ló ń dà ẹ́ láàmú o fíìmù ajílẹ̀ yẹn ó ń dà ẹ́ láàmú o ṣe wà ó ti wò ó jù tó ó wò tí wọn kò tí wọn bá ti mu ti jù á máa ṣáàkì èèyàn tí wọn bá wo fíìmù jù ó máa ń dà ẹ́ láàmú o ó ti wo fíìmù ajílẹ̀ yẹn jù. Tó bá ń wo ọ̀rọ̀ fíìmù tó bá ti ń wo ọ̀rọ̀ fíìmù ọmọ ìkẹyẹ tó bá ń wo ọ̀rọ̀ fíìmù ó lè jìnnà ní olùkọ́ ni mọ́mí something is clapping the clement pe ṣe okay the roof mọ́mí something is clapping the roof is running up and down. Wọ́n náà wọ pé what is running up and down in the roof what is running up and down in the roof and mọ́mí I think that àdìpọ́n náà ẹ̀pọ́ ọmọ yẹn ti ń wo spook tó bá ti ń wo spook òkú tó bá ti ń wo fíìmù òkú. Spook làwọn òyìnbó máa ń pè àwọn wọ́ọ̀dù míì tún ní ẹ spook òkú náà ń pè ní spook. Tó bá ti ń wo fíìmù àwọn òkú dù ó lè máa bẹ̀rù pé òkú ń bọ̀ o yé omi o kó máa wọ pé bóyá ó fẹ́ jáde látòrí panu pé wá kíní kan. Ìwọ babaláwo yẹn ó ti wo fíìmù ajílẹ̀ yẹn ó ti ń dà ẹ́ láàmú. Fíìmù ajílẹ̀ yẹn ó ti dà ẹ́ láàmú wọ́n náà wá fi. Wọ́n náà wá ṣe ó ṣe bí ogúnde ó ṣe bí ogúnde ó ti wo fíìmù ogúnde ó ti sú ẹ fíìmù ayé àkàmàrà ẹ̀wò bí ayé bá mi dé o ẹ̀wò bí ayé bá mi dé ó ti wo fíìmù yẹn ó ti ń dẹ̀ láàmú àti gbogbo ẹ̀yin jọ̀mọ́ ọ̀tẹ́lọ́ gbogbo ẹ̀yin wèrè mùsùlùmí gbogbo ẹ̀yin friendly fear tẹ́jẹ́ mùsùlùmí orí yín ó pé orí yín ti burú gbogbo ẹ̀yin friend díẹ̀ tẹ́ pé ẹjọ́ rẹ lórí Facebook ẹni pé orí yín ti burú. Aláìní ti ju ara yín ó dọ̀la fún yín àbókí bàráwò ni gbogbo ẹyin tẹ dọ̀rẹ́ ẹ̀ nínú orí Facebook ẹ gbọ́ lórí ibu ló pọ̀ yín mùsùlùmí tó wà ń bẹ̀ olórí ibu ni ẹ wá mú babaláwo náà rẹ̀ kí ló fẹ́ ṣe fún yín ẹni tí ò lóògùn kò ní paracetamol bó ṣe wà ẹ kò ní káfíìn náà kò lágbára kankan kò ní kankan tó lè ṣe fún yín irú ele bitebi ń pa òun náà wá pẹrẹ babaláwo tó mọ fa ifá agbóhùnwéwé ló mọ ó tún mọ pẹrẹ ó lè ṣe nǹkan fún ẹ kó dáa fún ẹ ṣe báwọn àlùjọ̀nù ni ó kè gbogbo àwọn àlùjọ̀nù tó ń lò òṣìṣẹ́ fún ẹ mọ́ babaláwo gbogbo àwọn àlùjọ̀nù ẹ fún tó ń lò yẹn gbogbo àwọn àlùjọ̀nù gbogbo iṣẹ́ tó bá sà kò tún ní jẹ́ mọ́ gbogbo tó bá léwu kó máa sà bí isnin láì kò tún jẹ́ mọ́ babaláwo gbogbo tó bá léwu kó máa sà kò tún jẹ́ mọ́ láti sìn lọ orí ẹ ti burú gbogbo àwọn àlùjọ̀nù ẹ pẹ̀lú ìyọ̀ǹde ọlọ́run ní dáẹ́ lóhùn mọ́ gbogbo àkóbò èṣù kò ní jẹ́ fún ẹ mọ́ orí ẹ ti dàrú àtàwọn bá bá láwọn àfáà tó wá ń bẹ tó wá ń gbà kọ́lọ́wọ́ ẹ òní ṣe nǹkan fún yọ̀mọ́ láyé kó tún jẹ́ mọ́ bí ifni láì pẹ̀lú ìyọ̀ǹde ọlọ́run gbogbo tó bá lè hùn kó sà kó máa ṣe nǹkan fún yọ̀ kó ṣọṣẹ́ àwúre fún yọ̀ kò ní jẹ́ mọ́ kó ṣọṣẹ́ ìtajà fún yọ̀ kò ní jẹ́ mọ́ kó já ewé ibà fún yọ̀ kò ní ṣiṣẹ́ orí ẹ ò pé ṣèbó náà ní nǹkan ó yá dán wò kárí kó ṣe ogún bá ogún jẹ́díjẹ́dí fún yọ̀ kò ní ṣiṣẹ́ pẹ̀lú ìyọ̀ǹde ọlọ́run kó fọwọ́ ẹ já ewé àbí kó já léèyàn lọ́wọ́ àbí kó já àbí kó lọ bẹ́ẹ̀ já wá ìfún kó kéèyàn tún lọ bẹ́ẹ̀ mú wá àbí kó yẹ kó tún sọ fún yọ̀ pé nǹkan báyìí nìkan lò kò ní jẹ́ mọ́ dán wò kárí.
se bo no ni nkan fe mi se sample pe ah emi ni sai si tu emi ni sai si tu yin ba wi ah emi jagile gboso ogun iwo o ni kure babalawo o ni kure mo tu challenge e bo yin jaran ke ta wa gba mo po ye ki ora so ready e ki sa ki mi fe ko mi fe ko wa attack mi ki la ola to mo o mo ra file mo ya lo out ego emi a lo out ego fun wo on gbe nti mo mo jede ti o ba ti ologun mi o ti be iwo to ba po wa to si ma gba e loju oju e ma pon ma gba e loju ko ba le lo fejo mi sun esu abu ogun abi ailala abi wo lo nbo e wo lo ni ma be wo to nbo lola ma ti wo gbo Facebook e mo fe mo gba won sa to nbo ma wa ko won jade pe wa wo ri buku to we nse se we to bo ri e awon ajo ni o se fun e mo de ko ni se mo pari mo reti ko pari poster eni o ki be lunch e latale yi be be lunch e ko ri pe wo won go ma like e ki pari ton mo se wa e ki oko lo jeun na mo ti be pari program o ma lo jeun laipe yi ma prepare for la fun e so gbo mi wa mo time ah mi ma go ti admin fe fisi fun mi mi ma go to ma fisi ma change time yen time to ba fisi mo fe se early gbogbo yan ba le ri kon ba le ri e po si lo nse sogbo abalawo mo fe se gen pe ago ti fe fisi fun e fe ko mi fe ko kila suju ile gboro suju fe wo ago to ma pe mi ti mo gba won jo mu e ah babalawo ah agomelo lo fisi 9:30 ti peju lale ah 9:30 ke 9:30 ke o irole o lale ki se fun e bo se wa yen owo osan ti gbogbo yan ma wa nle omo do sele fi 4 o'clock si 4 o'clock o ma like e go te ba 4 o'clock bi 4:30 ti ba se n ki maghrib ti wa ton bi a testi ton fun e 4:30 nuro le ola 4:30 ni se send yi to di se na ko ma wole na mo ko be fi yen won ma se wa lunch yen gongo send yen sinsin a ori e o pe 4:30 lola lo ma gba ko lori ko baba won ko buru ju e lo so ti gbo awon le buru o o ya ko be lowo fa e ko to di mo bota wa eh o ma nbere ni wa kokoro ye se wo pe saidi si tu omo eleja didin se ki lo ba orun mi la ki lori si iru mole ki le ri si eyin gbogbo eyin were to ku gbogbo eyin osu aje to ku ti ba ku la ro la ki lo la to mo time mi ma lo to eyin were babalawo atawon were awon were yo ku e babalawo gbo mi la eti ko gbo ti ba ku la ro la ki lo la to mo so won ko time mi lo to o mo wa ma ni emi ni iwo lo pa iwo lo pe mi o si lo nse Olorun wa mu rugby lateji alni fitness tan le call me zolimin wa no jini bi ramotika mi no le call me kafiri mi no le call me zolimin mi no le call me mushrikin olopo lohun gbadura ti wa on biri I don't what the day by yin o de babalawo o de bala fa o ti ba ogbo yin olorun fi mi shadow of yin ni ko ye ke fura gbogbo en to ba ti fe tenu yin ko ma bo gbogbo to fe tenu yin ko ma bo ko wa firun fona olorun de o di fa pere won pe ohun fe fi ise sin ni ti o ba fa pere won ko fe fi ise sin ni ko ni deyin si mi ko te ni ti wa ba mi ori ya yin kan ikan na won ya yin ya aye to bo ta oni ah saidi situ o di te o kan riru mole o de ni lati rije ejo mo ni iwo iwole jo iwolo ka o si lo nse pẹlu gbogbo ọka awore to n sọ ẹ fíìmù ajílẹ̀ ẹ ti ń dorí ẹrú
iwo ya yen o ti wo ju ki lo pada se o sa lo lasin ko ma sa lo wo awon ti egbon won se pe wo ma wori awon egbe ninu aje won ti so fun pe to ba lo se won ran won ran awon egbe ninu aje won ti wonu e pe omo yen file file to ba kolu o ni bombe awon egbe ya enu aje ti wonu e pe to ba lo kolu ti a baje ton ni se gbo 430 la ma se lola aba yen ki 430 ni la se olohun awon egbe ya enu aje ti wonu e pe file o to ba se won ran won ran aye a baje ton ni pari sara file ko ma se titi e bo se wa yen inu olohun dun si bo je se tinu olohun ba fi dun si to olohun lo so be pe wa mo an roda an zikri fa inna lahu ma ishatan donkan en to ba ti gbe ran ti awo olohun ju sile igbesi aye fun pinpin lori to won ma gbe a le anything si ko ma deruba babalawo le bota ko deruba awon so le bota ko deruba awon emere le bota ko deruba elebo ologun le bota ko deruba iyen to ba gbe ran ti olohun ju sile ko se ru eyin se o bire o bire mi o logo mi de ni parastamo o mi tun ni kafi na o sugbon ko se ru yin se so ti gba mo se ru yin ti o gbe ba fe muyan ko se yin olohun olohun tolo ba fe je mi ya ti ba se olohun to ba fe je mi ya o ma ya mo je mi ya ti ti e laya re to pe adura ti mo se yen o gbo robbi la teji alni fitna tan le come zo olohun ma je ka buru kokan fitina adowo kokan ko wa latodo eyin were yi si mi o wa na ji ni ma sai wa je kin pass ma sai je kin la birama ti ka pelu yonu wo olohun mi na le come le kafiri latowo eyin eyin olori buruku keferi mi no le come is all mean lato olowo eyin jo alabosi mi no le come le mushrikin lato owo eyin le bo so ro bolo won gbo faster jaba loud duai olowo ba ngbadura mi to to ni olowo ba ngbadura mi o mo ni olowo ba fe de won si mi eyin lo wa de si mi eyin babalawo eyin babalawo ate eyin babalawo afa eyin la wa de si mi e lo sun Olorun le de fon si mi o ye fo ye ma je e fon e ma je e fa be je yan pa so mo polo ba ma nde edu o ma nde edu se lo mi e lo mi o mo polo bo n wi ni Olorun ba ma nde edu a de sinu ile e wa lo gbogbo ogun dun ko ni lo a de se pe yin dun edu o ti nbe ko ma pa ogbo ko lo ko koko nu ile e ko ko robo mi ko tun lara ogbo furniture mi idun oni ko nu ile e a sa do ti e pe iwo o mo kokan olorun ma lo de wa si e lo se o ro pe boya idun poison to lo nta to lo nfi sinu le lo be bi ledun lo ni nigbati mo yi pada ni ki to yi pada idun je nigbati mo wa Nigeria inu le ti mo gbe ni saleko idun je mi je mi je mi je mi je mi mo lowo ogbo ogun dun lo aye ko lo nigbati mi o listen sin tolorun so ti mi o gboye bi mo se yi pada bayi ah ma gbo ko gboro se system o send die si mi o system o gboro ku o battery ti ku ke mo lo gbogbo ogun dun ile aye ko lo ki lo sele si system e o ye ko send yi to ti kokko se yan si mi abi ko o ti re send okay ori system ni all right sha send e simi to lolo ore assalamu alaikum mo lo gbogbo ogun dun ri aye mo lo gbogbo e lo gbogbo e sori mo se yi para bayi mi o logun si dun idun lo mo yi para mo bere ti pe mo nkirun mo se tolohun wallahi ore sa lo mi o logun si o lo olohun lo de simi pe iwo olohun ni gbo o ni sun a ma de nko to ma ni lara si e se bo no fe sele ti wa o fe se amu e olohun de ogun kan e fon je mi dun je mi gbogbo en se mi mo lowo mo ni kokon olohun wa de ogun kan ya ma gbogbo nkan e ma baja
gbogbo nko olorun desi mi mo wa yi pada ton idun sa lo mi o lowo lowo owo de olorun olorun fun mi lowo mi ko se babalawo lo lo se bayin awon babalawo afa yin lo lo safose pe ya ki lo lo mo lo mu were mo emi ma la fose mi o lo mo sonu olorun pada wa o pada wa to mi emi ti mo lo gba fose teyan babalawo afa yin safose fun mi fun oto ni owo ti be lo gba lowo onitohun o ti ve ti ash for share de gbele mi lowo yin babalawo oni mi o wa lu afose oni ton wa kokko fun mi ni owo kokko fun mi lowo ti mi o kokko expect o ese wa ni lo share account bo wa share account o wa send millions si be fun pe gba ma no wo lo o gbo lo fun anybody jembe wallahi rabbil kaaba lala ile ogun fun anybody eyin were eyin were ele boja ti jati inu wa bi pe anja se eyin were te be bale aye je ero pa ma dake fun yin ni ani dake kegu o wole ka ja o ma gbo o gbara ja ko lo gbaro so mo ye paro le ni to ba lo la ma tu pariwo otun la o nlo ijo merin o nlo ojojumo o nlo sojo ti mo ni pariwo so babalawo pe wole ko so ko dajo fun mi pe sai risi tu ojo meje la fun e 7 days after 7 days out a go o ma ja sori keji ti ba le ja sori keji emi lo gba yawo 70 lohun ni o olodun ja sori re maya ni olodun jo to olodun ba ti olodun jo ba munu yawo 70 yen ko ti e ba mi ko boya merin lo ma ba mi ko wa meji nbi meji nbi ki n da bi jumbo jet ki ma jaye pelu meji meji nu sare mi olodun ja sori re ma le ti ma je ogbo aye mi ti fe se mi be iwo wa nle aye ko ju saye so ti gbo babalawo eyan ye pere babalawo iran doran do eyan wuru wuru eyan jagba jagba ki lo sele ah won ti be se poster e o fine baje baje ye olodun da sori re won ti pari poster e o won ti pari poster e o adupe fo olohun o wa ri re won ti pari poster e babalawo wa ri lola asiri e ti tu wallahi won ti pari poster fun ensin wa ri ensin mo nbo wa ri pe won ti pari poster won gan ma ri re ensin wa like e gan inu adun baje iwo babalawo wa ri ensin sori won ti pari poster sori won ti pari poster so ti ri jodi lola fun e won ti pari poster o ku orire babalawo sojiri e wa ti pari poster ha ti pari poster fun e o dola fun e wa ri wo wa damo o ro pe mo nse sojiri o ro pe 42 lo tu wa leyin lohun lohun 42 wo 42 o ti ri 42 leyin sojiri o ma like e gan lago merin ola wa ri inu adun de bi pe wo inu yawo e gan adun pe araji eku gbadun eni ko ya ra data o gbogbo yin customer e ra data dada ale ola wo wa like enu adun si inu adun baje to ni poster enter o ko mo sere ni emi o ma o mo mi ti ba ni version kon ma nse lo ma ni so ti ni poster enter hey admin se so ni poster e inu adun baje laaro la abi lale ola admin o ba mi post ti poster yen poster send ye kakiri gbogbo everywhere gbogbo gbogbo ri facebook ni ke ba mi send ye si eyin ya wa yin baba wa e share poster yen gidi gan lola famous oni ranu jati jati iwo so ni ko fine oni ko ti di famous wa wo inu adun baje jodi lola fun e wa ri ra e o mo kokan so ti ri ewe mi o sere mi o sere o mi o sere o wa like jodi lola pari jodi lola fun e ri e ti o pe yen a pe iyawo e gba so fun e para ji kile lo te fun orun mi la kilo lo te fun ogun ososi kilo lo te fun babalawo kilo lo tefun jo lola
Olorun jo sanu wa ma sa yonu si wa ja idawole wa Olorun jo ma sa ju orisa e wu se ti roju awon kan se pe ki ba won gbe si da pada ma da pada won re o wa nbe na emi ni ma se lola fun o ma like egbon Olorun won go ma ri inu adun bi po ola wa gbadun e gidi mo ti da pada sibe ti ri e wo dada o e wo dada wa ri re ah emi o sere ti gbogbo yan ba wa nderu ba yan baba lawo la wa bota la wa ni eh side situ eh o ti to ka ni ru mole o de gboro rijejo abo abo ori e ti daru pelu woran woran to nse fi mo ajile ye to nwo ro nde la mu nto ma je ko jawo ko bi ebo to nse ni eh fi mo ajile ye to wo lo nde la mu baba lawo un lo fa o ti wo fimu ju ni fi mo ajile ye lo nde la mu wa baba lawo Ale ola iya wa ja pade yin baba wa olonjo o robin lateje ani fitna tan le coming zoli mi wa lo nji ni bi ramoti ka mi no le coming kafirin mi no le coming mushrikin mi no le coming jailin mi no le coming zoli mi olon jo ma sha la wa lowo gbogbo awon alabosi atawon elebo gbogbo eyin de ni fi ododo pata olonjo ma sha ba wa du gbogbo yin nu gbogbo eyin iya wa yin baba wa gbogbo ona te tin ri owo te fe ra data olowo maji odi gbogbo en to ba wa ni fe ododo parapata to gbododo dani olonjo ma se ba wa dun yin nu gbogbo awon alaburu laye gbogbo awon alaburu to wa n pe ti aburu le yin lori olowo ba wa dale won lori pada ba wa rodu e pada olowo ma se wa gbe wa ga gbe wa ju ba se ro lo igbega iwo olohun olonjo ma se se fun wa idunu wo lo olonjo ma se se fun wa ibinu wo olohun ma se gberi wa sa wala la haula wala quwwata illa billahi al-aliyyil azim gbogbo eyin te ni fi ododo parapata gbogbo eyin afa te wa lori program ateyin te ma pada wo atola aye yin aye yin igba yin olohun jo ma fi ma je ki kokon baje nbe gbogbo n te nfe olohun jo ma se ba wa se fun yin gbogbo awon alabosi gbogbo awon alabosi eyan ton kakiri ton gbori ton gbe ori eyan olohun o ma je on rori wa ge o taba ku to ma ye ko tun ri party wa tuta olo ma je ri party wa tuta o olo njo ma se sanu wa gbogbo yin ya wa yin sister wa te wa lori program aki gbogbo yin dada o e ma ja fi opa polopolo pejo bi asa won yo ba e ja pade to ba ti dago merin abolola ase olo a ma ti ki mo dribu mi bai dago merin abolola ase olohun olohun ba ma se tu gbogbo wa nu ma se wa yorun si wa gbogbo ta nfe olo njo ma se se fun wa yi ta fe Olorun baba ma fi sadanwo subhanaka allahumma wa bihamdik wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk fassalam alaykum wa rahmatullahi wa barakatuh aki gbogbo wa dada o kolorun jo ma sadu gbogbo wa nu o olorun ma yeye wa o ola la haula wala quwwata illa billahi al-aliyyil azim Assalamu alaikum gbogbo muslimi okan pataki lara sunna nabi ta fi le wa ojuri olohun jere aye ati taliki ama ni umra sise lore kore feni tolohun ba yonda fun lati wa se umra onifokan bale you fit fly pelu ajosepo baka travels ile ise sheu akeugba golu lo silekun e oni beji gba nkogbi irin ajo esin to fi mota fe ka se umra ni makka madina ka wa dari si dubai lati wednesday ojo 15 osu kejila odun yi Titi di Tuesday, ojo keje, osu kini odu 2020. Etete konsolu leshe, you fit fly. Ni block 7 plot 15, 7 up road. Oluyole main estate, ring road, Ibadan. Tabilolu leshe, baka travels. Towa ni rainbow bus stop. Okpokpono iwo road, si ojo, Ibadan. Telephone 0703-711-7801. Tabi 0807-881-9014. Inri ajo umra ati Dubai, ajo shekwa you fit fly. Pelu baka travel. Iroro lo bade. Yeah.